sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èní ni 13th of May 2026 at exactly 9:27. Yes. And welcome once again to Koikimedia, bringing the world closer to our doorsteps. I welcome you as you are about to again be part of a platform that brings the best of what is happening in Nigeria, around the world, and from this part of the globe where I am currently residing in London. England precisely, United Kingdom as a whole. I welcome you on the Twitter, X. I welcome you on the YouTube, on Instagram, on Facebook, and also on TikTok. As we always say on this platform, even though we lost a great icon and no one else but my late mother, we will never forget her. We will continue to remember her for the good deeds that she did while she was alive. We will never at one point say we will forget to talk about her before we start the program. And if I forget, I will remind myself or be reminded by people that also love her. Let me use this privilege to continue to say, may her soul rest in peace. And for those that are still alive, let us try to continue to work towards the best for humanity, the best for the Yoruba people, and probably maybe the best for those that are currently residing in Nigeria. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ kú ìyẹ̀ta láti gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbóhùn mi. I have multiple cameras, so sometimes I might look like this place, or sometimes I might come here, I might come there, I might come there. We are streaming on 1, 2, 3, 4, 5 different channels. So there's no way you will probably not be privileged to know what we are doing here. But if you want to know what I'm doing here, you will then also enjoy the presentation. Lẹ́ẹ̀kan sí mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí bàbá wa Adams Ọlámilékan. Mo kí ẹ̀yin tẹ́ tí ń wọlé lórí gbogbo platforms. Tẹ́ bá kí mi màá tètè rí yín. Mo kí bàbá wa Gani Olóyèdé. Wọ́n ní good evening sir, the last man standing. Yoruba Nation is an ongoing project. Nigeria is going into a lot, and we will be discussing that this evening. Let me welcome those of you on our TikTok channel. There's not a harm tẹ́bá kí wa bàbá wa Gani Olóyèdé tún sáré lọ sórí TikTok látòrí Facebook. Please always try to engage, because that is the only way it is called social media. About 20 years ago, we don't have this kind of privilege to communicate and talk to each other. Moki Babawa Adebisi Boboye, 1890. Moki Babawa Bamidele Wani, may the soul of your mother continue to rest in peace, and also my late father, Alhaji, the late Alhaji Mojidi Omotayo Koiki. Moki Boboyi ni Jebode, Moki Lekiti, Moki ni Kwara, Moki ni Eko, Moki ni Oyo, Moki ni Oshun,
ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè títí dé Kogi State. Mo kí gbogbo àwọn bàbá látòrí àwọn ọba wa jáde gbogbo ibi tí wọ́n bá wà tí wọ́n represent wa. Mo kí bàbá wa Olúgbọ́n, mo kí bàbá wa Láàfin, mo kí bàbá wa Ọọ̀ni Òrìṣà Ọ̀jájá the second, mo kí bàbá wa Wùjalẹ̀ àbí ṣáàtì ní new one àbá ṣe ń wà ní process of getting one. Mo kí bàbá wa Déjì of Àkúrẹ́, mo kí Sean Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo yín ní Ayétẹ̀, gbogbo ibikíbi tí ọmọ káàárọ̀ òjìrè wà títí dé Benin, mo kí yín. Mo kí yín ní Cote d'Ivoire, mo kí yín ní Sierra Leone, mo kí yín ní Libya, mo kí yín ní Qatar, mo kí yín ní Egypt, ní Cairo, mo kí yín ní India, ní Pakistan, ní Turkey, mo kí yín ní gbogbo ibi tí ohùn mi bá ń dé títí dé Malaysia, títí dé Asian country. We have continent. Africa ò kì í ṣe country. Gbogbo ìgbà kí ìgbà táwọn èèyàn bá ń sọ pé Africa, Africa, ẹ jẹ́ kó máa yé wọn pé Africa is not a country. It is a continent. Continent mélòó la ní lágbàáyé? Gbogbo ẹ̀ náà ni mo máa ṣàlàyé fún wa lórí ìkànnì wa nírọ̀lẹ́ yìí. We have 7 continents and I believe I'm right. Yes. The 7 continents are Asia, Africa tẹ̀lé, North America, Donald Trump is in China, then South America, Antarctica, Europe, Australia. Mo kí àwọn ìyá wa tó wà ní Australia, mo kí ní New Zealand. I say good evening and welcome to the platform. Koikimedia, bringing it closer to your doorsteps. Mo kí bàbá wa Matthew Gbemileke, mo kí bàbá wa Ismaila, mo kí ní gbogbo ìgbèríko káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Mo fi kíkí Elédùmarè, mo fi kí yín. Mo fi kíkí Kristẹni, mo fi kí yín. Mo fi kíkí ti ìṣẹ̀ṣe làgbà. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀ṣe ní àgbà. Gbogbo ẹni tó bá ní ìṣẹ̀ṣe a máa jùnú ìrọ̀lẹ́pa. It is part of who we are and we will continue to appreciate it. Mo kí gbogbo àwọn mùsùlùmí mo ní assalamu alaikum wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo kí ẹ̀yin Christian, mo kí babaláwo, mo kí oníṣègùn, mo kí ìyá Ọ̀ṣun, mo kí gbogbo ibi tí wọ́n ti ń tẹfá, mo kí gbogbo àwọn wòlíì, àwọn àfà, mo kí sẹ̀lẹ́, mo kí kérúbù, mo kí KICC, mo kí gbogbo ọkùnrin àtọbìnrin àtọmọdé, mo kí gbogbo àwọn òyìnbó, mo kí àwọn tó gbà wá lálejò sílùú yìí láti how many years ago now? I say good evening and welcome to the channel. Today, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ilé iṣẹ́ wa, we have a lot to talk about. We have a lot happening around the globe. Mo ní gbogbo ohun tí ẹ bá fẹ́ mọ̀ tó ń lọ lágbàáyé, tí ẹ fẹ́ mú confirmation ẹ̀ bí ẹ̀yin náà ti gbọ́ àbí ká wá fi ṣe àpèjúwe ọ̀rọ̀ sínú ilẹ̀ Yorùbá tí à ń pè ní the southwest part of Nigeria. Mo kí President Bola Ahmed Tinubu Jagaban that is preparing for the second tenure. Wọ́n máa wọlé kò ní wọlé, ó kù sáwọn ọmọ Yorùbá lọ́wọ́. Àwa ò ní support Peter Obi, bẹ́ẹ̀ náà ní support Atiku. Since tí Nàìjíríà ò tí pín, since tí àìtí accept pé kí Nàìjíríà kó pín, there is no way a Yoruba man like myself will sell my tribe man to somebody else. Lóòótọ́ inú Nàìjíríà ni gbogbo àjọ wà. Bó bá àwọn ọmọ Yíbò kó dìbò fún Peter Obi, bó bá àwọn Hausa Fúlàní kó dìbò fún Atiku, but we expect a Yoruba person láti dìbò fún Tinubu. Yes, since tí Nàìjíríà ò tí pín, Nàìjíríà ṣì wà níbi tó wà. So it is entirely up to individual to decide what you want. But one thing is, can President Tinubu give us everything we want before his tenure elapsed? Lẹ́ẹ̀kan sí, Africa ni mo mú wá bá yín o. Ibo ló ń pè ní Africa. Anthony Guterres sọ̀rọ̀, ẹja àkántẹ̀mù aka tó máa tẹ̀síwájú. Má dìde lórí ìṣòkò. Kí ni Macron sọ ní Kenya? Kí ni wọ́n sọ nípa gbogbo tí President Tinubu sọ̀rọ̀ lé lórí láìpẹ́ yìí? Gbogbo ẹ̀ náà ni mo mú wá bá yín. Mo kí bàbá mi Lánre. Mo ní ẹ má lọ jìnnà, ẹ ti lọ síbi iṣẹ́, ẹ lọ síbi iṣẹ́. Gbogbo kíbi tó lúkálukú wá bá wà. Ẹ fún àkàn fìdí jókòó sí torí tìrọ̀lẹ́ yìí máa da púpọ̀ ká má sọ nǹkan míì. Mo kí àwọn tó fún mi ní award ti Jẹ̀bú parapọ̀. Ó jọ mí lójú. Award wa ń sùn sínú ilé. Ìkan bẹ níbẹ̀ yẹn within the Nigerian community ni wọ́n fún mi ní 2017. Ẹ jẹ́ ká tán tẹ̀mú aka tó máa tẹ̀síwájú. Ẹ má dìde lórí ìjókòó because it's going to be a fantastic program. We might probably get 2 hours because mo ní time there
kò sí time púpọ̀ torí tó bá wà lórí stock market tó bá wo ohun tó ń lọ lórí stock market in and out ni in tó ń pè nílùú òyìnbó ni pé kò sí ọ̀lẹ nílùú òyìnbó. Mo kí gbogbo àwọn family mi, mo kí àwọn in-laws mi, mo kí gbogbo wọn pátápátá, mo kí àwọn ọmọ Oòduà, mo kí àwọn ìyàwó mi. Ò ń béèrè pé mélòó mo ní, má béèrè yẹn. Mo kí gbogbo àwọn in-laws mi pé a tẹ̀ fojú ríra after many years tí mo padà wá sí Nàìjíríà. Tí a bá tún máa padà wá láìpẹ́, gbogbo ẹ̀ náà ni ẹ tún máa rí wa dáadáa. But for now, ìlú òyìnbó tí mo ti ń gbé náà ni mo wà, tí mo ti ń bá yín sọ̀rọ̀. President Tinubu ní Nigeria will spend about $11.6 billion. Tí wọ́n bá ń gbọ́ àwọn owó ńláńlá báyìí, kí ló máa fi ṣe? Má dìde sẹ́ẹ̀, gbogbo ẹ̀ la máa ṣàlàyé. Ìṣẹ̀ṣe is our way of life. A kì í ṣe Arab, a dẹ̀ ṣe Jew. But ọmọ Yorùbá ni wá. Bẹ́ẹ̀ ni, let's tẹ̀síwájú ká máa mú díẹ̀díẹ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga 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 fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Welcome once again. Mo kí bàbá wa Fúnwá TV, èèyàn ńlá, ọkùnrin ńlá. Mo kí gbogbo àwọn medias wa back to back. Mo kí world media, mo kí home based media, mo kí gbogbo ẹ̀yin independent bloggers. Àwọn ò kì í ṣe blogger. We are not a blogger. We are a full registered organization that is competing with any other media around the world. We want you to continue to look into these media as a platform where you can also support. Tẹ́ bá ní ẹ fẹ́ gbé lárugẹ, it's fine. But one thing is, we will never stop, even with the little resources. Mo kí gbogbo àwọn staff wa, they are working tirelessly. They are doing their best with the little resources that we have. They are very appreciative. Pẹ̀lú kéékèèké tá à ń fún wọn. Látọ̀rọ̀ owó lọ́wọ́ èmi náà, torí èmi náà ní. Tabatẹ̀ ní afẹ́fi tọ́jú staff, adẹ́fẹ́fi tọ́jú family. Mo kí gbogbo ẹ̀yin ìyá tẹ́ tí ń wọlé, ìyá wa Dúpẹ́ Agboola, mo rí yín bẹ̀. Wọ́n ní they are sending me a huge hug. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment, ẹ̀yin tẹ́ ń thumbs up. Mo kí yín. Welcome to the platform, welcome to the program. Mo ní ká kọ́kọ́ lọ báyìí, ká lọ dúpẹ́ fún bàbá wa Professor Adébánjí Akíntóyè, the man that sees tomorrow, the man that knows that Nigeria has a lot of issues. Àwọn lọ́jọ́ ṣe pẹ̀lú bàbá Awólọ́wọ̀. Even táwa ọba tẹ̀ mí ti bàbá Awólọ́wọ̀, the fact that actually Professor Adébánjí Akíntóyè, the leader of the Yoruba Self-Determination Campaign Movement, under him we have the deputies. Mo kí gbogbo àwọn organization. Mo kí gbogbo àwọn tí wọ́n ń pè ní olóṣèlú. Mo fẹ́ kọ́ tó bá mi súnmọ́ bíbáyìí, because we should be more worried and concerned that our northern part of Nigeria, one more game to play for 2027. But one thing is, whatever it takes, the power will return back
to the north after 2031. Let us always remember that. No matter what and how it will be, Nigeria is currently under a rotating structure whereby every 8 years the power moves from one part of Nigeria to the other. Whether the minority will have the privilege to be a president of Nigeria, that is not likely to happen. But the big stakeholders, which the Southwest is enjoying right now, under the leadership and the president of President Bola Tinubu, it might take probably Taba Adi 8 years from 2031, Tabateni, rotation of the power. Whether the Igbos will ever be the president of Nigeria, I doubt it. Good evening, Babami Oba Imole Mokibugwe Eyowa. The chances of me saying that is because nobody trusts the Igbos. The Yoruba doesn't trust them. The northern part of Nigeria have already made it known to Peter Obi. He will only be a one-term president should he contest under the NDC. I'm sure you've all watched and heard the video. Look at the topic this evening. A very important topic. Timomuwa, monibi by any con, let him marry confirmation into ban loni world. Timo feel pay. But there are some things that I gotta bring to your notice as quickly as possible, especially due to the fact that it has something to do with the Yoruba people in Nigeria. Likewise, it has a lot to do with our growth of being part of Nigeria. Moki Babawa Adekunle Adeleke, Moki Bubuini Okeogun. Moki Babawa Adebayo Okpeyemi Wani, I greet you, White Lion. I'm not one on Kimilati Moscow. Russia Lamawa Pelu Putin. Donald Trump is currently in China. We're waiting for all the press release and everything that has to do. America is not a country. Tema for what was saying. America has a big stake in the world, just like any other part. How many of us know the current UN Secretary General? Talomo Eniton Kweni, the UN Secretary General. Mo fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn mọ̀ arákùnrin náà àbí bóyá ẹ mọ̀ àbí ẹ gbọ́ rí. Mo kọ́kọ́ lọ bẹ́ẹ̀ mo kí Ìjẹ̀bú parapọ̀ fún award tí wọ́n bá mi present tí bàbá mi ẹ̀gbọ́n mi ọ̀rẹ́ mi olólùfẹ́ mi tí kúrò níyàwó. Lóòótọ́ àwa méjèèjì ti dọmọ lókù. Bí ẹ bá gbọ́wọ́ lé wa ẹ̀ ń wá wàhálà àwọn ìyá wa torí bí ìyá Ìgbòho ṣe ń tọ́jú mi níbi tó wà níyà tèmi náà máa fi ṣọ́ ẹ̀ṣọ́. Leave us as we are. In tó bá wù ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ni kẹ́ máa sọ. Bá ní àti tẹ̀lé Tinubu lọ problem tiwa nìyẹn kò ṣe problem tẹ̀yin. Ẹ̀yin náà lè gbé láti ibi táwa ti bẹ̀rẹ̀. But one thing is, don't try to attack us spiritually. Don't try to attack us physically. Because òkú ọ̀run ò kì í sùn. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó kú tó padà wá lóòótọ́, but kò tí ì sẹ́ni tó bẹ́ẹ̀ tí ó máa bá òkú ọ̀run jà. Obìnrin méjì lẹ fẹ́ bá jà. Nígbà tẹ́ bá fẹ́ bá Kóìkì jà, lẹ máa bá ìyá Kóìkì náà jà. Ẹ bá ìyá Ìgbòho jà because mo meet ìyá yẹn. Inú mi máa ń dùn pé nígbà tí movement yẹn tí ó ń hot lára tèmi àti gbogbo èèyàn wa mo wálé. So that is something that I'm always pleased about. Bẹ́ẹ̀ni, wọ́n ní Anthony Guterres, a Portuguese diplomat. Mo kàn fẹ́ round up nípa ti award yìí torí olóyè ló bá mi gba award yẹn tí
àwọn Ìjẹ̀bú parapọ̀ tó present fún mi. Mo dẹ̀ dúpẹ́ pé award yẹn ó máa dé London tí wọ́n máa bá mi gbé sórí DHL eyekíye tó bá máa cost mi, torí award yẹn jẹ́ kan tó ní impact sí mi, torí mo expect pé wọ́n máa tẹ̀ fún mi láward. Lóòótọ́ award is just to say thank you fún iṣẹ́ tó ń ṣe. Mo kí bàbá mi Lanre. I am not recording, so I will be reading your comment. Ẹ máa comment, a dẹ̀ máa gbé yín wọlé. I know enough time, ilẹ̀ ò tí ṣú, but níta òjò ń rọ̀ látàárọ̀, adúpẹ́ fọlọ́run, àtẹ̀ní kojú òrọ̀ kílẹ̀ tutù díẹ̀, àbí bẹ́ẹ̀ ni Anthony Guterres ọ̀rọ̀ bẹ lẹ́nu ẹ̀ kábíyèsí Elédùmarè bàbá yẹn sọ̀rọ̀, bọ́ ẹ jẹ́ kí n sáré yànnàná award mi tí wọ́n fún mi. Àwọn wo ló fún mi láwọ́ọ̀d? Ẹ rántí pé adọ́dọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, mo kí dáadáa, kọ́lọ́run Elédùmarè kó bá mi wà pẹ̀lú ẹ̀. Kò síjọ́ tí bá pè Ìgbòho tí mo bá pè wọ́n àfi tó bá bísí wọ́n máa pè mí padà. Question between the Igbos and Fulani, who do you think is the greatest threat to the survival of the Yoruba land? Àwọn méjèèjì ni. It's as simple as that. It's as simple because ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ẹ̀kọ́ tó fẹ́ kí n tún gbẹ́nu lọ síbì kan. Mo ṣe ń wo ní UK, ẹ mọ̀ pé tí bá ń sọ fún yín pé United Kingdom in tó ń ṣẹlẹ̀ níbí báyìí ìyàtọ̀ kan ni pé ojú mi ń dán, mo ṣe para mo ṣe kò ní pé mo wẹ̀ bọ́ mo ti pa ojú mi, mo tẹ̀ ti fi nǹkan sétè, a dẹ̀ ń jẹun àwọn òkè, but àwọn tó fẹ́ ṣe jàǹbá fún UK náà pọ̀. Let me quickly mention that because ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó link mọ́ àwọn Ìgbò jù ní Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sáré ka bíbá, ẹ má bínú èèyàn wa. Mo kí bàbá wa Olúsani, please share this program. Fìlà yẹn tight dé àbí òun ló ń jẹ́ kí gíláàsì má ṣe fẹ́ wọlé. Mo dẹ̀ ti clean ẹ̀ torí àwọn staff mi máa ń complain. I'm gonna read this tweet láti Home Office. Home Office ní gbogbo o fẹ́ gba visa láti Nàìjíríà, o fẹ́ ṣe immigration, o fẹ́ gba British passport, anything you want to do in this country tó bá ti relate mọ́ immigration o gbọ́dọ̀ mọ Home Office. Home Office yẹn wà ní Croydon. Àyà àwọn èèyàn máa ń já láti lọ sí Croydon. Nígbà tèmi náà dé ṣe lọ́ wọ́n máa ní don't go to Croydon. Màmá wọn béèrè pé kí ló dé, because ibẹ̀ ni building ní Home Office wà. Ó dẹ̀ mọ̀ pé wọ́n tó bá ṣẹ̀ dé bí èmi nígbà tí mo dé 1998 tó dẹ̀ fi pé síbí ìbàdí tó fi padà lọ Nàìjíríà o gbọ́dọ̀ mọ Home Office because tó bá ti submit application ẹ ibẹ̀ yẹn ló ń lọ. Wọ́n máa ń pè ní ilé ńlá. Sórí ilé ńlá yẹn kábíyèsí Elédùmarè kó o tó bẹ́ẹ̀ àyè máa já àfẹnitọ́ bá bí sí ìlú yìí nìkan tó wọlé pẹ̀lú clean sheet. Ẹ mọ̀ báwọn kan wọlé pẹ̀lú clean sheet, British passport lọ gbé wọlé, but kò ń ṣàwáta gbé visa wọlé àbí tó wọlé rápálá wọlé láti ibì kan. O gbọ́dọ̀ mọ Home Office ní Lunar House. Wọ́n ní I live near there. Bàbá mi ṣeun ní ọdún 7 làwọn fi gbé níbẹ̀. Mo mọ bó ṣe gbé níbẹ̀ bí àwọn níwèé nígbà tó dé, because ẹni tó ò bá níwèé o gbọ́dọ̀ mọ Home Office. O gbọ́dọ̀ mọ Home Office. Tó o bá mọ Home Office à ń fẹ́ pè Home Office, a ṣe máa ń pè ní ilé ńlá. Tó bá gbọ́ ilé ńlá máa wá jẹ́ kẹ́mi kankan sọ fún ẹ pé àwọn táwọn ti gba British passport ní 10 years ago ìwọ náà máa rí tí ẹ gbà ó bá ń ṣàmì. Má jẹ́ kẹ́mi kankan fún ẹ ní any reason pé o ti wà nílùú yìí nǹkan ò tí dọ́gba Koiki ó máa dọ́gba tí ẹ̀ ò ní wá pẹ́ pì tèmi. Home Office fi ọ̀rọ̀ kan síta ní May 11 ní almost 11 a.m. 10:44 a.m. mo ti retweet ẹ̀yin ẹ̀ follow mi lórí X, tẹ́ bá follow mi ẹ ti rí. Kí ni wọ́n sọ? In tí wọ́n sọ yìí ó link mọ́ in táwọn ọmọ Ìgbò ń ṣe ní Nàìjíríà jù tó fi ń pa wá díẹ̀díẹ̀. Ọ̀tọ̀ ni kéèyàn máa gbẹ̀mí èèyàn kọ́dẹ̀mọ̀ báwọn ń gbẹ̀mí wa, but ẹ jẹ́ ká kọ́kọ́ gbé wá sí ti UK kó má dàbí pé Koiki ó ṣe jẹ́ Ìgbò ló attack. Over 2 million doses of illegal medicine. This is not Nigeria, this is in the UK. Farabalẹ̀ ká gbọ́ mi because tí bá ń sọ̀rọ̀ ní bíbáyìí mo ní fact. Ẹ má gbàgbé pé mo wo bíbáyìí náà mo ní kámẹ́rà ní bíbáyìí. Ìgbà ìgan ló yẹ kí laptop yẹn wà, but a máa adjust the studio mi, mo ṣe ń build ẹni kò tí parí, ẹ má bínú. In the UK ní March ọdún yìí, March àwa ní May, ní March ọdún yìí over 2 million doses of illegal medicine worth an estimate 4.6 million pounds sterling
were stopped at the UK border over 14 days in March. 14 days mean pé 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 for continuously 14 days àwọn èèyàn fẹ́ gbé medicine fake wọnú UK. Now imagine mélòó ló ń wọ Nàìjíríà tá a mọ̀ àtẹ̀dúpẹ́ pé tó ń wọ Nàìjíríà àwọn NAFDAC ṣé NAFDAC ni wọ́n ṣe kí ni wọ́n gbìyànjú láti ṣe mọ̀ pé lórí ẹ̀ ni woman yẹn kú lé lórí Aki ẹ bá mi rántí orúkọ woman tí ó kú yẹn the former director of NAFDAC Akinluye or something like that because àwọn tó ń gbé fake medicine wọlé wọ́n yàtọ̀ sí Fúlàní tó ń pa wá a dẹ̀ ti mọ ẹ̀yà tó ń gbé fake wọlé Ìgbò ni wọ́n tí wọ́n ní pé kọ́ lọ ra fake medicine yẹn láti ibi kíbi tó ti ń rà tó ti expire kọ́ máa gbé bọ̀ bẹ́ẹ̀ ni Dora Akinyule ṣé mo pronounce it dáadáa ìyàwó Dora kọ́ ló bá wà fọ̀run kẹ́ I am sure pé ikú tó pàyà yẹn kò ṣe natural death so if in the United Kingdom tèmi ń gbé wọ́n protect mi pé kí n má bàa ra fake med lóòótọ́ àwa tí tó ń ṣe gbogbo ló ń gba fake ló ń gba oògùn ọ̀fẹ́ nílùú òyìnbó ṣẹ̀dẹ́yìn tí ẹ̀ṣẹ̀ ń dé let me warn you very well kò ń ṣe pé mo ṣeré o eléyìí ń sọ̀rọ̀ eré o don't take this as a light joke mo níyàn kan tí mo gbọ́ program ẹ̀ tó yẹ pé kó sanwó oògùn ọmọ ẹ̀ wọ́n fún ní ó lọ sọ́dọ̀ GP mo kíyàwó Fatima Mustapha ekrolema wọ́n dẹ̀ kọ́ rẹ́kọ́mẹ́ndì oògùn fọ́mọ ẹ̀ oògùn tó cost £10 IT guy ní bọ̀bọ̀ ẹ̀ ó make owó burúkú but ó bínú pé òun ṣe máa sanwó fún oògùn nílùú yìí òun mọye tax ti gọ́ọ̀mẹ̀ntì ṣẹlẹ̀ ìtẹ̀sẹ̀ ń dé ẹ̀yin fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ ṣẹlẹ̀ ìtẹ̀sẹ̀ ń dé yẹn ẹ̀yin fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́ ẹ fẹ́ mọ̀ ju ìyá ọ̀ṣọ́ lọ ṣẹlẹ̀ báwa táwa ń bá àwa slow lẹ́ máa ń sọ Koiki ti slow jù ẹwà àwọn ará London bó ṣe slow torí pé àfẹ́ wàhálà ni arákùnrin wọ́n lọ sí GP tẹ́yìn máa ń pè ní doctor ẹṣẹ́ ìtẹ́ fún wa ní rose ṣe mọ̀ pé rose tẹ fún mi yẹn nígbà tí mo gbọ́ owó orí ẹ̀ láàárọ̀ yìí ó fún mi ní equivalent of 9,000 naira mo dẹ̀ send ẹ̀ sí staff wa kan bíi £7 gbà tí mo ṣáà send owó yẹn sí Nàìjíríà ó bọ́ sí 9,000 mo fún staff owó TikTok ni mo ń sọ àwọn ọ̀dà àbẹ́ àwọn pẹ́lá tó ń gba millions but èyí tẹ́ ẹ̀ fún mi mo dúpẹ́ lọ́wọ́ yín torí tẹ́ ẹ̀ bá fún mi màá tún ṣe máa wá 9,000 torí ọmọ yẹn tẹ̀lé àwọn tí ó lọ sí sókà níjọ́ Sunday wọn á ní gbà má bínú tó kéré so owó tẹ̀ ń fún wa yẹn náà la ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni so please continue to support this platform kò wá sówó tó kéré ò bá jẹ́ £1 ẹ bá ń fún wa every month ó sàn ju kẹ́ má tẹ̀ fún wa rárá lọ tẹ́ bá dẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ ká padà sórí má fẹ́ sanwó oògùn nílùú yìí please this is not Nigeria if you are told to pay for medicine for yourself or your children tó o bá sanwó yẹn ó máa affect ìwé ẹ lọ́dọ̀ home office bóun ẹ kó lọ ṣàdúrà tó pọ̀ because àdúrà ọ̀tọ̀ tó bá ti di 8 o'clock a máa wọnú full program gbogbo eléyìí tí mo ṣe ń lọ parabolate ni because èmi lèmi gbé nílùú yìí èmi lèmi mọ tó ń lọ pẹ̀lú oríṣiríṣi information tá a máa ń rí do not avoid to pay for your medicine oògùn tó bá kọ fún ẹ o wá lọ sọ fún pharmacy pé you don't pay for medicine àwọn máa fún ẹ lọ́fẹ̀ẹ́ but níjọ́ tí ó bá backfire ọ̀rọ̀ yẹn lè gbé dé Nàìjíríà padà because wọ́n ní renew ìwé ẹ tó bá ní ìwé tó clean yẹn wà okay but please double check now ká padà sórí oògùn yẹn quickly over 2 million doses of illegal medicine oògùn tí kò jẹ́ kí èèyàn consume wọ́n fẹ́ gbé wọ UK but a dúpẹ́ pé security UK ó block ẹ̀ kò jẹ́ kó ráyè gbé wọlé wọ́n wá ní an estimate of 4.6 million pounds sterling were stopped at the UK border over 14 days. The border force and the MHR.gov.uk operation form part of the world's largest coordinated initiative at tackling the illegal medicine trade. Now, ẹ jẹ́ ká padà sí Nàìjíríà. Ẹ ṣé gan ni ìyá mi bàbá wa IS Mind. Do you know that it is in Nigeria that
fake medicine are being sold at every part of Yoruba land, including in the north, including the east. Adem àwọn tó ń ṣiṣẹ́ yẹn, and they are real. ṣe bá ń gbọ́ cartel gidi làwọn yẹn, wọ́n lè pààyàn lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, but Ọlọ́run ní jẹ́ kí ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá, ọwọ́ oṣó, ọwọ́ babaláwo kó kárò àwa. Torí pé òtítọ́ tíyàn bá ń sọ yìí, àwọn kan láìkẹ́ o. It's like we are too àṣírí wọn, so they are always upset. Bá mi ṣàmì, mò ń ṣàdúrà fúnra mi nísìn, ṣàmì àbí, ok, rówó fún mi, tún ní ṣàmì, yàtọ̀ àkókò end the program yìí. Mo ní ọ̀rọ̀ tá à ń sọ jáde, ó máa ń bí àwọn kan nínú pé à ń enlighten yín. Nígbà tí wọ́n bá gbé ògùn yìí wọlé sí UK, ẹmọ damage tó máa cost. So this is the reason why we are saying that ti kúrò ní Nigeria, it is important that we continue to tell President Tinubu ẹ bá wa secure gbogbo border wa, káwọn ọmọ Igbo tó ń gbé fake drug wọnú ilẹ̀ Yorùbá. ṣẹ́rẹ́ ní governors ẹ níṣẹ́ tó pọ̀ lọ́wọ́. ẹ̀yin governors wa, you have a lot of job to do. As the election is coming, ẹ máa padà wá ní new person ló ń bọ̀ ni. It is important that you protect us from not just tàbá ń pariwo Fúlàní tó bá lo fake drug, ó máa pa kíákíá ju Fúlàní lọ, because kò ń ṣe gbogbo èèyàn ní Fúlàní máa rí, but you are likely to be. We are humans. Nǹkan kan lè ṣèyàn kan ní kó lọ ra paracetamol, ó wá ń lo fake paracetamol, ṣọmọ pé ó ti kú tó mọ̀. Ó bẹ́tà kí ìyá máa jẹyàn, kébi máa pààyàn, ju pé kó tó wá lọ lo fake drug lọ, because ìjọ́ tó bá ti lo fake drug yẹn á máa ṣe jàǹbá sáre, ó lè gbàbẹ̀ kú, ó lè seize heart ẹ. And you know that Nigeria ò dàbí ìlú òyìnbó. Mo record video kan, máa post ẹ̀, èyí tí mo ní mo ṣe ní Canary Wharf, mo ti post ẹ̀. Mo pàdé àwọn fire brigade, mọ̀ pa sọ̀rọ̀ nípa ọlọ́pàá níjẹ́ tàbí jẹrin àbí last week, tí mo ní tẹ̀sán fún mi pé ọlọ́pàá èèyàn máa send owó sí wọn. Inspector General of Police wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé within 200 meters àwọn ò fẹ́ rí any POS. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe POS tẹ́ wà ní next to police station, tó bá gba yín mú ẹ kúrò níbẹ̀. Mo rí news yẹn. The Inspector General of Police ní àwọn ò fẹ́ any POS kankan within the 200 meters of police station. Kí ló dé? Mo wá pàdé àwọn fire brigade at exactly 8 o'clock. I will go straight into the real program tàfi wá ṣe. Mo wá pàdé àwọn kí ni mo pè é, àwọn fire brigade. Wọ́n rẹ epo sí fire truck wọn ní petrol station just by the A406. Bó ṣe tà tán, ó wá fẹ́ lọ sanwó. Mo wá súnmọ́. Mo ní, how do you pay for this petrol that you are buying? Bí a diesel dẹ̀ lọ́nra, I believe it's going to be a diesel. Ó wá fi káàdì wọ̀n mí. Orí káàdì yẹn làwọn máa fi sanwó ní orí kántà. Káàdì yẹn àwọn ibi iṣẹ́ ló fún wọn. Bó ṣe jẹ́ kó rí ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, bó ṣe jẹ́ kó rí Nàìjíríà nìyẹn. Bóyá council ló máa fún wọn lówó fún ni o, bóyá kò ń ṣe pé àwọn ọlọ́ṣẹ̀ máa fowó ara wọn san. There's a long way to go if Nigeria is going to be better. But we know that it's never going to be better. But while we are still in Nigeria, we will continue to highlight all the issues. Now, let's quickly do the roundup. Fake drug must not, happen anywhere in the world. But if we allow Eshegun Babiri, Susan, Joseph, when it has to be BP, Benny, BP ni ẹ̀yin dámọ̀, bàbá iná ọmọ not circular. Lẹ́yìn Costco, ni mo pàdé wọn níbẹ̀. So mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. So tá bá wá ń sọ̀rọ̀ nípa fake drug, ẹ má máa rò pé bóyá torí like Igbo. No, àwọn ni wọ́n ń kó fake drug wọ Nàìjíríà. Àwọn gangan ni. So kọ́lọ́ Elédùmarè kó wà pẹ̀lú wọn. Mo fẹ́ sọ quickly nípa award tó fún mi. Ẹ jẹ́ ká gbọ́ award náà bó ṣe lọ ní ọ̀dọ̀ bàbá wa Ìgbòho Òòṣà. Ìgbòho gangan ló bá mi receive ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ olóyè ẹja sáré jọ wò ó. Àmín. Àṣẹ. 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 So award yẹn nìyẹn tí mo gbà látọ̀dọ̀ àwọn Ìjẹ̀bú parapọ̀, and it's now exactly 8 o'clock
and we go straight. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, so I will not be kicking mọ́ kó má bàa di púpọ̀. So award yẹn lélẹ́yìí wọ́n máa bá mi gbé dé London láìpẹ́ láì jìnnà. Tó bá ti dé London eléyìí náà award kan ni aláyàbí kìnìún ilẹ̀ Yorùbá aláyàbí kìnìún ilẹ̀ Yorùbá lélẹ́yìí àyà mi kí gan mo kí gbogbo yín. Now let's come back to the discussion on the table. Mo ní bí báyìí nìkan ni. There was a news I saw yesterday that I thought it is important that we discuss about it as quickly as possible, because when we talk about Africa, remember Africa is a continent, kò ń ṣe country. Ẹ máa sọ fún àwọn ọmọ yín at any time. Who is the current United Nations General Secretary? What? Yes, it is normal paid by the government under the expenses of the fire brigade. Ṣégani wọ́n ní fire brigade tí mo rí yẹn, it is paid by the government. Àwọn ò ní láti worry nípa ẹ̀. Fídíò yẹn wà lọ́wọ́ mi o. Ó dáa pé fóònù ilé mo fi record ẹ̀. Màá post ẹ̀ gbogbo ẹ̀ màá post ẹ̀ tí bá ṣe program tán. Let's come back. Ṣé mọ̀ pé and when we say support Koikimedia, we really mean it. It's voluntary donation. You don't have to. Ẹ ṣé gan bàbá wa Sonny Joseph. Now, position United Nations General Secretary is a big position. It's a very massive position that wọ́n bẹ MK Abiola kọ́nà bá wa fọ̀run kẹ́ bàbá náà pé kó wá jẹ the United Nations General Secretary. Ó náà wọ́n fẹ́. Ó náà fẹ́ di president Nigeria, but àwọn Babangida ò jẹ́ kó rí ṣe. Àwọn Babangida make sure pé wọ́n gbẹ̀mí Abiola. Ta ló rántí Kofi Annan? Kofi Annan was from Ghana. He died in 2018. He was one time a former Secretary General of the United Nations, a black man. Ṣé rí inú yàn máa ń dùn tí yàn bá réyàn dúdú tó wà ní high-end position. Inú ẹ̀ gbọ́dọ̀ máa dùn. Ṣé mọ̀ pé ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, ṣé rí bá ń tẹ̀ ń wò lẹ́yìn mi tó wà lẹ́gbẹ̀ẹ́ láàrin èmi àti bàbá Kítóyè àti Ìgbòho, òun ni David Lammy. David Lammy is currently now the Deputy Prime Minister ìlú yìí. David Lammy ló ní Nàìjíríà máa dá by 2075 when he was the foreign secretary. Nígbà yẹn ló travel lọ sí Nàìjíríà ní the year before, last year was 2025, 2024 tó sọ fún wa pé Nàìjíríà máa dá pé kẹ́ máa worry ìyà ò ní jẹ́ anybody mọ́ gbogbo nǹkan máa wà okay. Now ibẹ̀ kọ́ la fẹ́ lò mo kàn jẹ́ kẹ́ máa mo kàn fún yín ní all this sneak view quickly. Now let's come back to that position. Many people have become the United Nations General Secretary. Is a very powerful. It's more or less like Biba Tepe on control over 195 countries. But the only problem is, gbogbo ẹ̀yin tẹ́ rò pé United Nations máa fún wa ní country. United Nations doesn't give a country. United Nations máa ní kẹlọ ṣe ní peace. Kẹlọ engage àwọn people yín. Now, Anthony Guterres is the current Antonia ọmọ Portuguese ni Guterres of Portuguese is the number 9 Ìkẹsàn and the current Secretary General of the United Nations. In the office since January 2017 as the UN top diplomat and is a CEO focused on conflict resolution. Let's go further. Climate action, human rights. As of May 2026, it continued to lead effort on global crises, including the Middle East. Right now, the world that we are living today is full of global crises. Crisis ti pọ̀ jù, crisis níbí, crisis lọ́hùn, crisis yẹn ti pọ̀ débi pé even United Nations apá ọ̀ka ẹ̀gbọ́n mi yé apá United Nations ò kàǹkàǹkàn no United Nations wo. Apá United Nations ò ká crisis tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ ní world and way. And when we talk about the world, we have 195 countries around the world. But one thing about people like these, they continue to speak the truth. But the world is not listening anymore to the United Nations. It's like the United Nations, tó bá di September, mi sìn, President Tinubu, gbogbo wọn máa travel, wọ́n máa lọ sí UN. Wọ́n lọ ṣe UN General Assembly, wọ́n máa sọ̀yìnbó, ibẹ̀ ni Buhari àkútúkù ẹ̀ lọ́rùn, ibẹ̀ ló sọ fún wa pé kọ́ fún àwọn Palestinian láyè kan ní country tiwọn, but kò sọ the same thing fáwa. It's okay.
But there is something that I want to talk about that the General Secretary said yesterday that I picked up on his Twitter handle. Kò jẹ́ ká máa pè ní Twitter mọ́ because Twitter kò lórúkọ ẹ̀, but tá bá sọ pé Twitter bá ní X ẹlòmíràn máa béèrè pé platform wo nìyẹn wà. So that's the reason why we're using the word Twitter. Apparently kò sí nǹkan tó ń jẹ́ Twitter mọ́, Twitter ti lọ, X ní nísìn. He said something that I want to share with us. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. My name is OLAYOMI KOIKI, popularly known as Koikimedia, bringing the world closer to our doorstep. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Kí ni Anthony Guterres kí ló sọ? And why is this relevant to this topic that I'm bringing this evening? Mo sọ̀rọ̀ nípa Oregon níjẹta, ta ló rántí? Population with Ekiti. Mo rò pé ẹ̀ ń follow platform yìí day by day. But there is something much more that I want to look into, which is the Anthony Guterres. I'm just trying to pick where mo rò pé mo ti prepare sílẹ̀ ni. Màá sọ̀rọ̀ nípa Macron náà sọ̀rọ̀ into sọ màá sọ fún wa Anthony Guterres yẹn wá quickly. Once again, a very good evening and welcome to this platform where we bring it to you as it is happening around the world, and it is important. All right. So good evening and welcome once again. Please power tap, share the program, like, comment, and also engage with others on the platform. It helps, the social media that we are using to communicate. Yeah, only. Now, for many years, everybody knows this. But it is good that when people like Anthony Guterres speaks out and say, look, a lot is happening in Africa, but nǹkan tó ń ṣẹlẹ̀ Africa is having a big impact on every single one of us, whether you live in Africa or you live in any other continent of the world. At exactly 9:29 p.m. yesterday, May 12, 2026, he had a post that he put out. Let me just show you his face for the benefit of those that do not know anything. Sorry. So I'm going to go on my X. This is my late mother iPad. I actually took it and it's been, part of me today. So, if you don't know the person I'm talking about, that is him there. Anthony Guterres. That's him there. Ojo is the current United Nations General Secretary. He said he's been posting quite a lot since yesterday. Only for too long, ní nǹkan tó pẹ́ gan-an, Africa tó jẹ́ continent tí ó ní gbogbo nǹkan láyé, tó jẹ́ pé orí ẹ̀ ni àwọn jẹgúrújẹrá, àwọn cartel, orí ẹ̀ ló jókòó lé. They've sat down on Africa for too long. Resources, kí ló ń pè ní resources? Ẹlòmíì rò pé crude oil nìkan ni resources. No, your talent is the resources. Human talent. Wọ́n fẹ́ jẹ́ kí talent ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ jẹ́ kó jáde rárá. They want to make sure that they kill that talent in you. What I am doing, what everybody is doing tó wà labroad, àlùmọ́nì ẹ ṣe gan ni ní èdè Yorùbá, àwọn nǹkan àlùmọ́nì kò wá ń ṣe àlùmọ́nì gold tó wà ní àbí timber. No, you as a person, ọkùnrin nìyẹn, obìnrin nìyẹn, tó bá sì wà nínú Nàìjíríà, ní southwest of Nigeria, you are also a resources that doesn't, you are a resources that the global world, àwọn ìkà, àwọn ìyàn jàmbá, wọ́n fẹ́ jẹ́ kẹ́ tayọ rárá. Human resources ló máa ń pè. Most of you don't know the importance of who you are. Ṣẹ́rí torí pé ṣì wà nínú cage tẹ́ ń pè Nàìjíríà. Ìjọ tẹ́ bá kúrò nínú cage yẹn ló máa wọ pé ọmọ so mo lè ṣe pen, so mo lè ṣe lé, mo lè ṣe lé, mo lè ṣe tọ̀hún. But nígbà tó wà níbi tí wọ́n ti restrict even the mode of òfé sọ̀rọ̀, ẹlòmíì wà ní Nàìjíríà nísìn, ayé ẹ̀kọ́ tẹ̀ ń já láti sọ̀rọ̀.
ẹlòmíì wà ní Nàìjíríà nísìnyí, the talent that he has, the talent that she has, it is only when you live kódà kó má dé UK, kó má dé Europe, kó kọ̀ tẹ́ jáde kúrò ní Nàìjíríà díẹ̀, you will see that your talent will flourish like that. Your talent will flourish. Ẹ ṣé gan-an ìtẹ̀wà lórí Instagram. Please share this program and invite others to do so. But apparently, wọ́n fẹ́ jẹ́ kí àwa ìran Yorùbá kàtàyọ̀. So when this man, bàbá ẹ̀ tó ń sọ̀rọ̀, ìyẹn the UN General Secretary Antonio Guterres, only for too long, tó bá ní nǹkan too long, nǹkan tó gùn gan-an tó ti ń bọ̀ láti 1914, tó dẹ̀ sọ fún wa pé tó bá di 2015, 100 years, a lè di amalgamate. But mo ní, by the time tí President Tinubu bá win election again, which we hope he will win, because if he lose, the chances of we communicating with Atiku and Peter Obi will be very difficult. Ó better ká ṣì máa rí Tinubu níbẹ̀, ká máa engage it. By the time we finish in 2031, we should know where we are heading to. But tá a bá wá mọ̀ bí tá à ń lọ by 2031, ẹlòmíà ní àṣà máa wá dúró de 2031, kí lè wá fẹ́ ṣe nísìn? Ṣe fẹ́ jà mí, lọ́jà, èmi ò jà mọ́, torí bàbá ìyá tó bí mi ó ti kú, bàbá mi ti kú. Nígbà tí mo ní ká jà, ìyá mi wà láyé. Wọ́n dẹ̀ ní èèyàn kì í dẹ́gbọ́ ẹ̀yìn tó o bá níyà, ẹ̀yin tẹ́ níyà, ẹ̀yin lè lọ jà. Àwa àti gbowó, àwa ò níyà mọ́, but àwa máa fi intelligent ṣèyí tó kù ni. Ẹni tó bá fẹ́ dàrú, ẹ lọ dàrú. Ẹni tó bá fẹ́ jà kó lọ jà. Ẹni tó bá náà support Tinubu, ẹ̀yẹn lọ. Tábà kúkú gba ilẹ̀ Yorùbá yìí náà, ṣé mi nìkan ni máa gbádùn ẹ̀? Ṣèbí gbogbo náà lájọ máa gbádùn ẹ̀. So kí ló wá le tó yẹn? But for now, mo ní nǹkan tó gùn lọ́rọ̀ Nàìjíríà tó ti fà wọ́n fà débi pé ó wà níbi tó wà kò bẹ́ẹ̀ àṣà bàbá Èkìtì á ní omi tó dá síbì kan ní ọ̀rọ̀ Nàìjíríà. Tó bá wá tẹsẹ̀ bọ́ báyìí, o mọ̀ bí àkekèé wà níbẹ̀. Ìgbà mi ò lè já láǹgbà. So many of you think that a máa tún máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Gbèrègbèrè no. Kò sígbà tẹ́ bá lọ rí ọ̀rọ̀ tó lóye bá ń sọ, he still talk about Yorùbá nation. But the fact now that a gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe èyí tó kù, torí tó bá dìjà náà, UN ṣì máa kó gbogbo aṣọ orí tébù. Ṣẹ́yìn gbọ́ pé Amẹ́ríkà àti Iran ń jà mọ́ nísìn, gbogbo ẹ̀ ti fizzled out. But inter-America damage ní Iran, ọdún mẹ́wàá lẹ́nìí, Iran ò lè tí ì ṣe padà. So táwa náà bá jà, nǹkan máa dàrú ni, but a sì máa padà sí resolution. But ọ̀rọ̀ tí Anthony Guterres, ìyẹn United Nations General Secretary, mo mọ̀ dárúkọ ẹ̀ kó lè bá penetrate, because èmi máa fẹ́ kẹ́ wà níbi tí bí a ní bus stop ni, bí a ní bí a palọ̀ ni, bí a níbi tó bá wà ni, máa sọ̀rọ̀ with confidence, because in tẹ́mi bá fún yín níbí báyìí confidence lèmi fi ń sọ. So mo fẹ́ kẹ́yìn náà máa lọ sọ níta pé resources tí wọ́n ń kó nínú Nàìjíríà, èmi gan ni resources wàá máa sọ fún yàn. Ẹni tó ń ṣe danfo driver ní Nàìjíríà nísìn, ẹ jẹ́ kó dé abroad, ẹ rí i pé ó lè jẹun ló máa tún àwọn London buses ṣe tó máa gbowó burúkú. But wọ́n ò jẹ́ kí talent yẹn buyọ nínú Nàìjíríà, wọ́n bù mọ́lẹ̀. Ó ń wá lónù, ó ń wá access. Ẹlòmíà pè mí á ní òun nídìí kí bàbá Ìgbòho kó help wa. If the country was good, if tó bá ní problem, lọ bá council, kí council yọjú ẹ̀. If tó bá ní problem, lọ bá government. That is the way things are meant to be. But according to Antonia, because NIO, only for too long, fún nǹkan tó pọ̀ tó gùn láti independent of Nigeria, Africa ló mú as a whole, but Nigeria lè ní sọ̀rọ̀ rí lórí. Only for too long, Africa resources have been extracted. Do you know the meaning of extracted? Mo kí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n dáadáa, láti bí ọdún 5 ó lé tó ń san fún mi ní every month nínú náírà account mi. Òun wà ókè o, kò ń ṣe gbogbo lòṣì gbogbo ìwọ̀n ìwọ̀n Nàìjíríà ló lè ṣe o, àbí tálákà o. Nàìjíríà kọ́ ó kàn suppress talent wọn. Ẹni tó ní iléeṣẹ́ búrẹ́dì kò jẹ́ kó double up. Ẹni tó fẹ́ ṣe this kò jẹ́ kó double up. But àwọn tó kàn ní influence àtàwọn kàbá àtẹni tó ní network nìkan ló kàn ń buyọ. But ó yẹ kí gbogbo wa buyọ ni. Lọ́mọdé lágbà, lọ́mọdé lọ́kùnrin. Kò ń ṣe pé àwọn èèyàn transaction tó ń lọ nínú Nàìjíríà kò ń sọ̀rọ̀ $1 million a day. But how does that have impact on the people that we are talking about?
à ń gbọ́ tí president Tinubu sọ nísìn nínú nǹkan tí máa sọ̀rọ̀ lé lórí. President Tinubu ní Nàìjíríà tẹ̀ ń rí yẹn wọ́n ní máa spend $11.6 billion. You know what that means? Láti máa fi service debt. Àwọn wo ló jẹ gbèsè yẹn? Ṣé president Tinubu nìkan ló jẹ gbèsè yẹn? They play. Mò ń bọ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ parí ti Antonia, the UN General Secretary. Ẹ bá wa power tap, ẹ bá mi share. Ibi ìbàyí gangan ṣe rí gbogbo fracas ní tó ń ṣẹlẹ̀ wọ́n sọ̀rọ̀ kwatobo wọ́n sọ̀rọ̀ pẹ́lá. Ibi ìbàyí yàtọ̀ sí gbogbo platform yẹn. Ibiba is an educated platform that you must take something with you. O gbọ́dọ̀ rí nǹkan kan mú jáde lọ. So for too long, Africa resources have been extracted. Àwọn wo ló extracted níbo ló ń kó lọ? Lára extraction of Africa resources lè ní báyìí. Bẹ́ẹ̀ni, èmi ni mo wọkọ̀ débí báyìí. Lóòótọ́ ìyá mi ló ṣe gbogbo wàhálà bí ṣe gba visa. But ara tó bá jẹ́ pé Nàìjíríà wà okay. Tí mo dẹ̀ rí access gbogbo tí mo rí ṣe ní bíbá, I would have gone far as well in Nigeria. Kò ṣe fáwọn tó wà Nigeria ò lè go far. Do you know how many people are graduating every year in Nigeria? Tọkàn jáde tó ọmọ tó fi ṣe. Everybody ti wá di content creator. Everybody ti di, which is good, which is okay. But ṣé content creator nìkan la máa ṣe? When technology is moving as anything. When there's many problems that needs to be resolved, to need the solution. Mukiba Baba Moses, a country called Nigeria is from hell. Tinubu is one of the presidents that we can point to for being a leader. Báwo yàn tẹ agree pẹ̀lú statement yẹn, it doesn't matter because àṣìbọ̀ ní ibi debt servicing. Ta ló jẹ gbèsè yẹn? Kí ló dé tí debt wa tún ṣe lọ sókè bẹ́ẹ̀? Ṣé owó tí president Tinubu nìkan yá nìkan ló jẹ́ kó lọ sókè bẹ́ẹ̀? Mò ń bọ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ the UN General Secretary. Ó ní for too long Koiki bá mi sọ fún àwọn platforms ẹ because bẹ́ẹ̀ mi ṣe máa analyse ẹ̀ ó máa yàtọ̀ sí báwọn other people ṣe fẹ́ sọ that's tọ́ba tẹ̀ sọ tọ́ba kọ̀ máa ṣe kọ̀ máa rí ní headline ni. Àwọn wo ló extract wa? Àwọn wo gangan ni? Àwọn wo gangan ló ń ṣe jàǹbá fún wa? Mo sọ fún yín nípa OPEC. Ṣé ni pé ọ̀rọ̀ tí bá sọ ó máa dàbí ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ kí ló ń sọ ẹ̀ẹ́dẹ̀ kò sí social media kọ́ fún òun lówó but ẹ̀sìn ìgbà gbọ́dọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ tó lọ́gbọ́n ni because mo sọ fún yín pé OPEC president Tinubu gbọ́dọ̀ pull wa out in tó lè mú United Arab Emirates tọ́nà àwọn ṣe OPEC mọ́ OPEC ń kó bá àwọn ni kò jẹ́ káwọn ní enough production of crude oil àwọn tó ti wà òkè nìyẹn o mi ò wá ní tàwa IMF olè ní wọ́n World Bank oníjìbìtì ní wọ́n America go pull out of WHO. So until we start acting, but for how long la fẹ́ fi act? President Tinubu has a very limited time. Ṣẹ̀rí ọ̀rọ̀ yẹn inú mi máa ń dùn because mo ní ẹ jẹ́ ká calculate 2031 if he wins again 2031 pam wọ́n máa ṣe bye bye bàbá ń padà bọ̀ lẹ́kọ̀ọ́ òun lọ sí Bodilon a lè lọ sí France a lọ relax. Yes, bí president bá ṣe tán ó gbọ́dọ̀ lọ relax kó tó mọ tó fi ṣe. Then they become where they are invited official election ni ṣé president Tinubu yẹn amadabi Jonathan official election ní Namibia official Africa kan ọwọ́ máa yá baba Tinubu ẹ wá bá wa sọ̀rọ̀. If he plays his game very well, Yoruba people at about 75% we should be ready for our exit. Do I trust him to do it? I am still not very comfortable and sure, but I would rather want to see him there and continue to push him than see Peter Obi or Atiku. Láyé kò possible. I cannot. But one thing you must all remember is that after 2031, power goes back to the north. Agbára padà lọ sí north. Ṣé resources ni wọ́n náà ṣì ń kó? Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ Elédùmarè ò ní jẹ́ kó ṣẹlẹ̀ Jésù Kristi ò ní jẹ́ kó ṣẹlẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní dọ̀bálẹ̀ fún Fúlàní ní dọ̀bálẹ̀ fún Haúsá gánṣẹ́ ní dọ̀bálẹ̀ fún Ìgbò kàkà bẹ́ẹ̀ ayé àwa dàrú ni bẹ́ẹ̀ ni láyé ayé àwa dàrú ni nígbà yẹn bọ́ ká tó dàrú ẹ jẹ́ ká fi intelligent play pẹ̀lú bàbá Tinubu ẹ jẹ́ ká fi intelligent pẹ̀lú àwọn ọba wa àwọn olóṣèlú wa ká lè jẹ́ kó mọ̀ pé 2031 kò sí agbára tí president Tinubu fẹ́ lò Ọlọ́run nìkan ló lágbára o Ọlọ́run nìkan ló rẹ̀ lẹ̀ ní gbogbo wa kò sọ̀rọ̀ táwọn ò lè sọ
but ṣé president Tinubu máa ní power láti sọ pé kí north kó má gba power padà ní 2031 ta ló lè bá mi ṣàlàyé yẹn fún line wa open kẹ wá bá mi argue pé Koiki mo kíyà mi títí lọ láṣọ. I want somebody to come and mo kí ìyá mi Bùnmi ẹ̀kọ́ lè mà. Your mighty neighbor, Baba must win at all costs because our land is under the siege. Is gradually and systematically restructuring Nigeria. A restructured Nigeria is a precursor to our Yoruba. Ẹ máa jẹ́ káwọn òyìnbó ẹ máa kí n gera mi láwọn jẹ àwọn òyìnbó yìí ti pọ̀ jù. Mo kí àmì ọlá jíire kókà. Pound Sally wọ́n ní bẹ́ẹ̀ ni M1 ló máa bọ́ sí nìyẹn straight. Mo kí àwa ajé olókun. Bí ẹ̀gbọ́n tí mo sọ, mo kí grandma ẹ máa kí n dárúkọ yín àwọn ṣiṣẹ́ ní First Bank. Wọ́n wà lábúrọ̀dì nísìn tó ti rìtáyà tó ń gbádùn pẹ̀lú àwọn grandchildren wọn àwọn ọlọ́mọ jàǹbá tí Fúlàní ṣe nínú àwọn bank sector wa kí n má dárúkọ gbogbo báńkì kan. But mo ní President Bola Ahmed Tinubu, will he have the power? Mo kí Prince Oyelola mo record so mo lè máa dárúkọ yín kí n máa kí yín bọ̀ àfẹ́ kó pọ̀ púpọ̀ náà. Power will return back to the north in 2031. How many people know that? Èèyàn mélòó ló mọ̀ yẹn pé by 2031 ibi tó bá wun Yorùbá ni kó vote sí ní 2031 but power máa padà sí north. Bẹ́ẹ̀ ni kàkàkà dọ̀bálẹ̀ fún Gàmbàrí ayé àlọ́ sórí M1 ni ó dà pé ìyàwó ajé olókun ló wà lórí ibẹ̀ yẹn àbí. Mo kí bàbá mi Karùn-ún wí Abíọ́dún ẹ máa gbàgbé. Power goes back to the north. Will President Bola Tinubu have the privilege, the systematic way to make sure that power doesn't go back to the north? Will he have that? Yes or no question lele. Kako sáré ṣe ní referendum. Yes, President Tinubu need power láti make sure pé the rotation does not go back to the north. No, he doesn't have the power to do so. Kílẹ̀ yìí mú. Yes, President Tinubu can do it. No, he won't be able to do it. Ẹ sáré bá mi mo fẹ́ wo reaction àwọn èèyàn. Wọ́n ní no. House of Ẹkùn ní Koiki kí ló ń sọ lẹ́nu yìí kò possible. Pẹ̀lú gbogbo tó bá wọn President Tinubu ní kó ṣe. Will bí a kì í tún sọ again. Will President Tinubu have the power pé ẹ mọ̀ pé rotation ló ń ṣe every 8 years ó wà ní south west nísìn even though Àtíkù olè oníjìbìtì ó fẹ́ ṣàgbàgbára ètò ẹ̀ kó sọ pé òun máa jẹ́ kí Peter Obi ṣe but èyí tí mo béèrè pé tó bá di 2031 tí President Tinubu bá parí tenure ṣé power yẹn lè padà sí south west padà again kó má lọ sí north? Yes, kò possible. No. Now north máa wá lo power yẹn láti 2031 for 8 years ẹ jẹ́ ká calculate. So taba add the 8 years from 2031 so that means by 2039 látúnṣe máa sọ pé a fi padà sí presidency again. By that time President Tinubu á ti dàgbà púpọ̀ wọ́n gbọ́dọ̀ máa wá bí àwọn tó jẹ́ àwọn tó ti groom lọ́ máa lè lò ń gbà yẹn. He will not be able to come back. Bẹ́ẹ̀ mo ti rí pé mo ti rójú yín ìyá dáadáa ìyá lálùbáríkà ẹ má gbàgbé mi o èyí ni mo lè máa yọ̀ sí lọ́rùn àwọn dáàdì nǹkan bẹ́ẹ̀. I hope you get the message. Now let's come back to the UN General Secretary. Kò mo fẹ́ kẹ́ rí lè mú bẹ́ẹ̀ yẹn dáadáa ká sì fọ̀rọ̀ President Bola Tinubu sílẹ̀. Let me read it without any interruption then àwọn bẹ̀rẹ̀ sí ń gé kékèké. For too long, Africa resources have been extracted. The value captured elsewhere, the environmental damage left behind, no more exploitation, no more plundering. The people of Africa, the people of Africa must benefit first, most from the resources of Africa. Ṣé fi kò máa possible? Táwa bá ṣì wà ní Nàìjíríà. Mo kí Miami. Funwa TV ní Baba Tinubu can't stop the north in 2031, but I believe he will use other tactics. At 75%, we must kick him and push him and work with him to do it. Even if he doesn't want to do it. Even if France, I'm okay, France, Macron, only game don't play pẹ̀lú President Tinubu gbogbo wọlé tọ́jọ́ ń ṣe yẹn Macron fẹ́ Africa ni kó wà bó ṣe wà yẹn. But ó sọ̀rọ̀ ní Kenya, Amadebe. So what we are trying to explain here to start pushing it out. The UN General Secretary ní ẹ̀yin
Nigerians in Africa kẹ́ má lọ sí South Africa mọ́ ilé ẹ̀kẹ́ wà kí resources ń jẹ yín lógún. Baba mi Prince David, no, he doesn't have the capacity to stop power, not to go back to the north, except he divide Nigeria. Eshegoni, what are we still doing in Nigeria? Kò yé mi, kò yé anybody náà ni àbíkílà ìyá mi bùnmi ní nǹkan tán bẹ́ẹ̀ President Tinubu ṣe báyìí kò yọ wá kúrò láàrin Fúlàní wọ́n ní kò Yorùbá mi ti ń da díẹ̀ díẹ̀. So when we look at the topic ta lò lórí platform wa nírọ̀lẹ́ topic yẹn inú bíbá ni mo ti yọ. The people of Africa must benefit first. Ṣé a máa rí benefit yẹn? AI summary, yes, only debating 2031 presidential power shift. Share your prediction. Yawa Ajelokun, if Northerners take over, they won't allow any region to be president again. Okay, thank you so much for all this engagement. Mo kí bàbá mi Awofeso, bàbá dáadáa. Mo kí gbogbo èèyàn kú mi tí a jọ ń gbé ní UK àtẹ̀yìn tí a jọ wà ní Nàìjíríà. So when we look at all these that Antonia, okay, ó dà pé kọ́ọ̀lù kan fẹ́ wọlé ká wo bí ẹni ẹ fi dá sétò ni. Mo kẹ́yìn yan wa ẹ jọ̀ọ́ a sì need the resources lórí iléeṣẹ́ wa tó pọ̀. I need a lot of resources. Ntẹ̀rẹ̀ ní tó ń pè wọ́n sẹ́f. Gbogbo àwọn funds yìí ti wọ́n bá ti ìgbàlódé mọ́ tàbí wàhálà ṣe máa sọ. So the people of Africa must benefit, which is normal. Ẹ ṣe gan ni bàbá mi Dabi Bex kẹ́mẹ́ ni mo rí yín pé mo kà kàn. No, he won't have the power lórí Instagram. Ẹ ṣe gan ni. Thanks for all the engagement. I really appreciate every single one of us that are joining us this evening. And we're grateful to have you all. Now, are you worried that the people of Africa has not enjoyed their resources for a very long time? Gbogbo resources tó yẹ ká gbádùn, gbogbo resources tó yẹ ká máa fi ṣe ọlá, ká máa fi wà òkè, gbogbo nǹkan la ní, but the most important resources is the human resources. Ẹ má fojú wo commonize àwọn tó wà nílé our diaspora na crayfish make kinní kan bend. Àwọn tó wà nílé táwọn náà bá ní 10% of in our real abroad, they will flourish like that without any hesitation. They will do better and they will challenge us. Because ṣebí bẹ́ẹ̀ làwa náà wà tẹ́lẹ̀ tí talent yẹn bí Anthony Joshua kò ṣe pé kò tayọ but moment tó jáde tán ó flourish. Ẹ̀rí ẹlòmíì bàtà kò ní bàtà tó fi ń gbá bọ́ọ̀lù lórí street all of a sudden tó bá mu dé Madrid báyìí tó ráyè wọ búùtù tó dáa tó bá gbá bọ́ọ̀lù yẹn bẹ́ẹ̀ má bèrè pa ẹ wo Jẹ́jẹ́ Okocha èmi ti dé Turkey rí many times and tẹ bá dárúkọ Jẹ́jẹ́ pẹ̀mọ́ Jẹ́jẹ́ kò ṣe pa àwọn ẹ̀rọ káwọn máa ń mọ́ra wa àwọn máa rò pé bí ọmọ dá you know Jẹ́jẹ́ ìtú tó pani Turkey fún wọn ó dá Jẹ́jẹ́ Okocha dàbí ọba ní níbẹ̀. The respect they gave him is just too much. It's because of his skills. Imagine tó bá yẹ pé Jẹ́jẹ́ Okocha ìjáde nínú Nàìjíríà kò ṣe pé skill yẹn ò ní jáde bọ̀ kò lè dàbí. Do you know that gbogbo àwọn Kenya tó ń sáré tó máa ń sáré yẹn táwa náà bá rí àwọn tó train dáadáa a máa beat wọn ní swimming ṣé àkàndá kan ni máa tó máa ń gbá table tennis yẹn. Prince Richard, good evening. Dear brother, I'm greeting you from the UK. Please, I want to ask when Baba Akintoye coming back. Baba Akintoye ṣùgbọ́n àná ó wà l'Amẹ́ríkà. Ẹ jẹ́ kí bàbá wà l'Amẹ́ríkà. Bàbá ṣẹ̀ lọ ni. Bàbá tó ti lo oṣù mẹ́fà lẹ́ tí ń béèrè pé gbọ́ ọlọ́mọ wálé. Ẹ jẹ́ kí bàbá fara mọ́ Amẹ́ríkà. Ibẹ̀ náà lọ kúkú gbé tẹ́lẹ̀. Ẹ kọ́ wà l'Amẹ́ríkà. Láfíà ni bàbá wa. Mo tẹ̀ tí gbúrò wọn for a while. I'm going to speak to him. Very unusual. He hasn't even called me. But I know he's doing very well. So what I am trying to present this evening is that the UN General Secretary says, and I quote, that ẹ jẹ́ kí benefits wá sọ́dọ̀ wa. But one of the best we have on other human resources in the world now, Oba Femi Beni Baba is resting very well. So what I'm trying to explain is that the fact that our resources that are human, we have not been able to exploit
no exploit yàtọ̀ exploration explore dáadáa ṣe mọ̀ pé báwa náà ṣe wà tó bá yẹ pé a ní research center a ní gidi kan a ní Disney by now ó yẹ ká ti rí kan náà ọmọ wa tó máa sọ pé òun ti lọ sí moon báwọn Americans náà ṣe ń lọ pẹ̀lú gbogbo wọn ṣe mọ̀ pé race ni gbogbo kìíní tó ń ṣe yẹn. So what we are just trying to present tonight is that everything that we have said on this platform, everything that we have talked about in terms of educating ourselves, bẹ́ẹ̀ ṣe educate yín lèmi náà educate ara mi because gbogbo program tá à ń ṣe àjọ educate ara wa ni kò sẹ́ni tó dẹ̀ mọ̀ tán. Arákùnrin bàbá UN General Secretary ó ní for too long African resources have been extracted wọ́n kàn ń yọ ṣé mọ̀ pé damage tó ṣe sí ó wà lára tí mo sọ fún girl tí mo ní mo pàdé tó wá láti Oregon a sọ̀rọ̀ débi ṣáìdì ìbò lọ́dọ̀ àwọn tí Abacha pa àwọn ògbóni ṣe mọ̀ pé ibẹ̀ yẹn nísìn another 50 years bí alẹ́já lè wọnú ibẹ̀ yẹn mọ́ because damage tó ṣe síbẹ̀ yẹn in terms of the crude oil damage it might take 50 years if it's going to come back because we'll clean it up. And America has a similar problem. Gẹ́gẹ́ náà confirm ẹ̀ tí government America tó sọ fáwọn oil company ẹ pé ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ máa clean up ṣẹ́tẹ́ ẹ̀ máa san gbèsè. All these are problems that we are facing in Africa. Now, to the time àti ṣe half an hour lórí yẹn ẹ jẹ́ ká tó lọ sọ́dọ̀ President Tinubu ẹ jẹ́ ká wá sọ́dọ̀ Moriti bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ mo mọ̀ bí recent ni Tinubu is a complete failure bàbá yìí ti ṣe tiyín tán ẹ kó jágbàsẹ́gbẹ́járe Tinubu is a big failure àtìmọ̀ ó dà is a big failure. Mo ṣe ń rí fídíò ẹ̀ nísìnyí I don't know when he spoke but we know he speaks all the time so let's just ignore bàbá Ọbásanjọ́ for now. He distract himself. Ẹ jẹ́ n sáré rí tweet ilé again kí wọ́n lọ mú jáde ní orí mo fẹ́ kẹ́ gbọ́n kan tí Macron sọ Macron ní I love African continent Macron ló ń sọ̀rọ̀ nísìn I want the youth of France àwọn youth of France to understand that our fate is tied with African continent fate. Èyí tó sọ ni pé bí a kì í ṣàlàyé ẹ̀ kó lè yé wa ẹ̀wọ̀n kó yìnbó burú gan ó ní àti ẹ̀yin ará France ẹ̀yin ọ̀dọ́ France mo fẹ́ táyẹ̀ mọ́tà Áfíríkà àní fi wọ́n lẹ̀ lọ́rùn àní jẹ́ kọ́ ní dàgbàsókè àwọn tó bá fẹ́ wá lórí omi àá máa fún wọn ní asylum bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn ó lè wrong Ọbásanjọ́ ò lè ṣe third time kó àbáyé ti dàgbà it's just another bí ẹ jẹ́ ká focus padà sórí president Emmanuel Macron ó ní kí n sọ fún ẹ̀yin youth ọ̀dọ́ pé àwọn ọ̀dọ́ tí wọn àwọn máa táyè àti wọn àwọn máa táyè mọ́ ti yín and what that means is that you're going nowhere. Wàá make sure pé Africa wọ́n jókòó lé lórí ni. The influence that France have in Africa today kò ń ṣe kékeré. Tẹ́ bá dé Benin lẹ́ máa mọ̀. Ẹ mọ̀ pé mi ò tí lọ sọ́dọ̀ African country púpọ̀ but tẹ́ bá dé Benin Republic ẹ mọ̀ pé influence France níbẹ̀ kò ń ṣe kékeré. Mo rò pé wọ́n jẹ́ kí mo fẹ́ lé ní gbogbo tó ń tà níbẹ̀ ní France ní Benin yẹn wọ́n máa import ẹ̀ wọlé ni. Àwọn France ló wà behind it. Let's even look at it this way. Ẹ ṣe gan ni bàbá mi agbára ńlá. Owó wọn tó ń lò ṣe mọ̀ pé gbogbo banking sector wọn àwọn ló bá wọn dìímú ló ń bá wọn manage ìyẹn Emmanuel Macron ó wá tẹ̀tù wá ṣẹ̀ ń sọ pé ẹ̀dá gbọ́ bó ṣe sọ ní èdè ló fi sọ àwọn fèdè communicate àwa tá a bá fi sọ̀rọ̀ a máa sọ òyìnbó àwa la gbọ́ òyìnbó jù ẹ̀yin náà lẹ́sẹ̀ sọ fún mi ní bí i 2 years ago kó òyìnbó yìí ti pọ̀ jù báwa máa sọ Yorùbá it was a little bit tough for me but mo manage díẹ̀ kó tó di pé ó mọ́ra báyìí but tí bá fẹ́ communicate tí mo fẹ́ jẹ́ kí mo máa sọ òyìnbó yẹn débi pé ẹ máa bẹ̀rẹ̀ òyìnbó yìí ti pọ̀ jù ẹja gbọ́n tí ń bọ̀ Macron sọ èdè ló fi sọ̀rọ̀ but ẹja gbọ́n tó sọ what translated sí English bó ṣe ń sọ̀rọ̀ yẹn mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí ìyá wa Kẹ́mi Badenoch ó ń fi prime minister wa wọ́n ní kó resign
kò tí dá wọn lóhùn pressure wà gan báyìí fún. I don't know whether he's going to survive it, but that is the politics here in Britain. ẹ jẹ́ ká gbọ́n tí Macron sọ. This is him speaking, I believe, in Kenya. I already spoke about security with Nigeria in the past, but now talking about it, we're talking about the future. I actually have no regrets. I feel that there is a lot of ambition to be had for this continent, and I love the African continent. I think it is the youngest continent, the most dynamic continent of all. And I want my fellow citizens to hear that as a message. But if I just may, to wrap up, the youngest continent. ẹ wo bó ṣe gbé wa wálẹ̀. continent tí ìlú wo ni ṣé Belgium kan ni àwọn mú odindi Congo wọ́n sọ dìlú wọn. àwọn Belgium ṣé ní gbogbo àwọn pípù yìí jàǹbá kan ti ṣe sí Africa. ṣé mo pé mo ní mò ń fọ́lọ́ àwọn ọ̀rẹ́ mi Martha àti Michi tó travel láti England ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi láre tó travel láti England wọ́n wà ní Namibia nísìn èmi mọ̀ pé Germany ló colonize Namibia tẹ bá rí structure wọn ní Namibia mo tẹ̀ ti gbà pé kámẹ́rà ń dùgbà mo gbọ́dọ̀ gbé laptop yìí sí by next time so that ojú lọ́rọ̀ ẹ má bínú pé ẹ̀rọ ojú mi látẹ̀kàn tẹ bá rí structure Namibia ta ló mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pé Namibia pé Germany ló colonize wọn. àwọn ìbò ti jayé káyé ó wá ń pè wá ní young continent lẹ́nu ẹ̀ máa yín dẹ̀ ní ọ̀rẹ́ bàbá president Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀rí pọ́rọ̀ yẹn ìgẹ́ta sí bí young continent ó ń pè ìran tí ó ti ń exist for nínú Africa ń bẹ́ẹ̀ ni mò ń sọ àwa ìran ta ti ń exist France tó jẹ́ pé mo pàdé ìyá jàmó kan in her 80s in the First World War. Namibia was a German colony. ẹ ṣe gan ni èmi ọmọ àwọn kọ́pù yẹn ló jẹ́ kí n mọ̀ wọ́n sì wà Namibia wọ́n tẹ̀ tí gbéra jáde nínú Namibia wọ́n ti gba Nàìjíríà kọjá rántí mo sọ wọ́n gba Angola kọjá àwọn Portuguese ìtọ́ṣe sí Angola àwọn people ti jayé káyé. There is every possibility that Wall Street will change Kistama PM tomorrow. Likely Omar step down. I don't think he will survive it. Nígbà táwọn tó jù lọ gan tó survive it. But let's focus on our own problem first. So this statement that Macron is a young continent in Africa is like a disrespect. Àti ṣe 75 minutes mo lè fẹ́ kó máa gùn púpọ̀ mo lè fi fún láyè tábàárẹ̀ tó fẹ́ dá sí kí n tó lọ sí ọ̀dọ̀ President Bola Tinubu the next and the final one. ẹ jẹ́ ká gbó padà ká kọrin wáìnì ká wá gbọ́ again but in tó kọ̀sọ̀ náà ó ń sọ èdè African Forward Summit ni wọ́n lọ ṣe and I think it was the same summit tí President Tinubu náà lọ ní Kenya. ẹ jẹ́ ká gbọ́n tó sọ. More than just security partnerships with countries like Ghana, Benin, and Nigeria. ó dárúkọ Nàìjíríà. We never really spoke about security with Nigeria in the past, but now talking about it, we're talking about the future. I actually have no regrets. I feel that there is a lot of ambition to be had for this continent, and I love the African continent. I think it is the youngest continent, the youngest continent, dynamic of all. And I want our companies and my fellow citizens to hear that as a message. But if I just may, to wrap up, I want the youth of France to understand that our fate is tied with the African. Our fate is tied with Africa. Moki Gama Yawa Comfort Ologunja. And there are some 17 million French people who are part of the African diaspora. So we are part of this continent. It is when they are part of the continent. Anyway, àti gbọ́n kan tó sọ kí lẹ́yìn rí sí ọ̀rọ̀ tí Macron ń sọ ìyàwó Comfort Ologunja wọ́n ní Botswana is still the best. Okay, I've never been there as well. Ẹ̀ṣẹ̀gan ni bàbá mi Ọlátúnjí Awófẹ́sọ. Ìyàwó Comfort Ologunja ní African leaders are our major problems. And they don't seem to understand that they are the major problem. Now, the final part, Katowa Faino Laye and Tobafi Dasi, if otherwise, we close the broadcast at today's time. Owa lórí router Africa,
let me bring that here as well. Kakosare, mo máa fẹ́ ka emotional lo software. I'm trying to use a proper camera. So camera laptop mi yẹn kò sharp púpọ̀, so kò really tẹ̀mí lọ́rùn tó. Reason why tá a ṣe again mo kí Ìjẹ̀bú Parapọ̀, àwọn ló fún wa ní award tí ẹ̀ ń wò yìí. Ìjẹ̀bú Parapọ̀ motto ọmọ aládé ni wá presented an excellent award in honor of our true son of Ìjẹ̀bú, Mr. OLAYOMI KOIKI. Kò ń ṣe Kókìkí o, Koiki. Koikimedia afidipọ̀tẹ̀mọlẹ̀, keep up the good work, congratulations. Wọ́n dẹ̀ adẹ̀jọ́ ń ṣe meeting wọ̀n sàn kankan fún mi ṣe rí pé àwọn committee. Now message ti President Tinubu tí mo fẹ́ kà jáde lélẹ̀ lórí Router Africa. President Tinubu, Nigeria will spend about $11.6 billion. Kò ń ṣòwò kékeré. Èmi ò mọ̀ èlò nìyẹn jẹ́ ní náírà, but a máa lọ sí trillions of naira. Servicing is debt in 2026. Tó bá ní servicing, kọ́lọ̀ fọ́run kẹ́ ọ̀nkú wa kan Alhaji Kuku ní phase 2. Tó bá ti ka budget tán, ṣe lọ́ máa ní ká jókòó ká máa ṣe ìgbà yẹn mi lọ gbé ní phase 2 lọ́dọ̀ alájà náà ti kú nísìn. Àwọn òkú ti pọ̀ lọ́dọ̀ wa náà, kọ́lọ̀ ṣàánú. Ìyẹn máa ní àwọn like paper, máa ń ka paper gan. Àwa mú a ní ká wá sọ̀rọ̀ nípa bọ́jẹ̀tì tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Bàbá ìbọn aláyín pọ̀ jàre, èmi ò wá sílẹ̀ yín mọ́. Mo dẹ̀ máa lọ gba phone call níbẹ̀ mọ̀ pé àwọn kò dàbí nísìsiyìí tí gbogbo á ní mobile phone ta ní smartphone tí kọ́lọ̀ fọ̀rùn kẹ́ màmá mi tó bá ti pè á ní kọ́ bá wa lọ sọ fún wọn ní ilé block 102 ní tọ̀dọ̀ alájà tó dà ń ké block kínní kan ní tọ̀dọ̀ àwọn Kúkú, àwọn ní phone line, àwọn ò ní phone line lọ́dọ̀ alájà. So tó bá ti màmá mi bá ti pè wọ́n ní kọ́ lọ ẹ̀bẹ́ náà ṣe máa ń gba kọ́ọ̀lù náà, èyí tẹ́ dámọ̀ wọ́n ní kọ́ lọ sọ fún wa pé in 20 minutes àwọn máa fi padà pé ká wà lórí ìjókòó. Láàrin ibẹ̀ náà ni bàbá yìí máa engage yàn, àgàbá ìwò má yọmí lẹ́nu jàre, ìwọ́n àgbà kọ́ọ̀lù lẹ́yìn ní àkíló wọ́n padà ọmọ wọn kan ní àìpẹ́ yìí, mo tẹ̀wọ̀n pé òun náà ó gbóná gan, Unilag ló ti ṣe tán. Àkọ́pàdé ní Croydon nígbà tí mo lọ sún wedding kan tí mo ìwọ náà wà lóye ni oníwọ̀n sí ní òun kọ́ máa ń wọlé òun máa ń jáde ni, ó gbóná gan, ó mọ̀wé gan. Látọ̀dọ̀ wọn ni mo ti mọ ọ̀rẹ́ wọn kan tó ń pè ní Sèdí, ọmọ Yorùbá kàwé. Ṣẹ̀rí Sèdí yẹn, Sèdí la máa ń pè. He was the youngest chartered accountant kémi tó kúrò Nàìjíríà ní 1998. Medicine ni wọ́n fẹ́ kó lọ study. Òun àwọn pé medicine máa pẹ́, family ẹ̀kẹ́rì rẹ̀ ẹ̀mọ̀ fáwọn tó bá mọ̀ wé yẹn wọ́n máa ń jáde láti ilé tí kò wọ̀ òkè. Òun á ń tó bá tètè ṣe accounting, òun á tètè bẹ̀rẹ̀ sí í lówó láti tọ́jú gbogbo àwọn family tó kó àwọn àbúrò, àwọn siblings, àwọn bóun ṣe lọ ṣe medicine yẹn ní Unilag. Ó mọ̀wé bíi Papa Pia. He was the youngest chartered accountant. Either when I left Nigeria ló gba award yẹn bí a ní 1999. I think I've left Nigeria nígbà yẹn. The youngest chartered accountant. Màá tẹ̀ bèrè lọ́wọ́ cousin mi yẹn pé ibo ló wà nísìn. Ọlọ́lọ́mọ mi ó lè wà níbì kan nísìn ní around the world tọ́kọ̀ máa sanwó burúkú. Ó lè wà Nàìjíríà náà tó máa sanwó burúkú fún. Very very brilliant guy. Ó mọ̀wé. Màá bèrè lọ́wọ́ kìíní ẹjọ́ rán mi létí bákẹ́ntìn pé nǹkan tí mo fẹ́ bèrè. Now bàbá mi Ọlátúnjí ó sọ wọ́n ní Tinubu will be the last executive president in 2031. The next leader after 2031 will surely be a ceremonial president. Láṣẹ Èdùmàrè. Àròlé Oòduà mo kí ẹ. Now ìtí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò mọ̀ bá ti sọ ti abroad, international, ká padà sí local Nigeria will spend about 11.6 billion servicing its debt. Tó bá ní servicing gbèsè tá jẹ máa san. That means mo kí ìyàwó Eunice Ládépọ̀ bàbá mi kò kún mọ́lá mọ́gàjì bàbá dáadáa ẹ bá ń kí yàdúrà mo tẹ̀ rí yàdúrà tó ń ṣe ó lè ti pẹ́ tí mo ti rí ìyá yẹn ìyá dáadáa ìyá pépà fún mi gbà kan ní many years back. Koiki ọkọ̀ pàdé ní event ni around £50 méjì àgbà yẹn gbó everybody ló máa ń fẹ́ súnmọ́ ìyá yẹn ìyá àdúrà náwó ó máa ń ya pépà ni ọlọ́wà pẹ̀lú ìyá náà. Nàìjíríà máa san
ó máa spend not san ó máa san ó máa spend rather that is a lot of money. Servicing his debt in 2026, nearly half of his projected government revenue. President Bola Tinubu said, as he called for an overhaul of global financial system, he said, penalize African borrowers. Ṣọmọdá President Tinubu lóhùn. Ẹ jẹ́ ká ka átíkù yẹn délẹ̀ láti Reuters, and èmi ni átíkù yẹn jáde 9 hours ago. Òun lélẹ̀ in case tí ẹ bá ní ìbolo tí ń kà tẹ́yìn náà bá fẹ́ lọ ẹ fẹ́ lọ review ẹ̀ wẹ́wẹ́ kò tẹ́yìn bá ti wá bẹ̀ àwa máa ṣe summary ẹ̀ quickly ẹ bá mi power tap ẹ bá mi share program yìí kò dábẹ́ o. wọ́n ní summary debt service to consume nearly half of Nigerian project 2026 revenue. Tinubu urged global finance reform, citing high borrowing costs and limited access to long-term finance. Kò sílùú tó kì í yáwó bí Amẹ́ríkà ṣe wà yẹn gbèsè tó wà lẹ́rùn Amẹ́ríkà àwọn kan print owó lọ́n tiẹ̀ ni ṣẹ́rí tí Amẹ́ríkà fi wà tó sì ní strong strength is the dollarization torí àwọn lọ́sìn control òfin rajà anywhere in the world dollar ló máa fi ṣe even though bá gbé ní Amẹ́ríkà kò jẹ́ ká máa lo dollar so because láàrin Amẹ́ríkà àti Saudi Arabia wọ́n ti jọ ṣe deal yẹn ní many years ago ìyẹn ni China mo mọ ti Trump mo ti follow news bí a ti bá ṣe ká ti bá gbọ́ ní ṣẹ̀máa wá lọ́la àbí lọ́tún láti wá sọ kí ni Trump ń sọ ní China báyìí because China ọ̀gbádùn ọ̀gbá ta Amẹ́ríkà mọ́ pẹ̀lú ọ̀rọ̀ dọ́là yẹn ẹ̀rí pé ọ̀rọ̀ Iran àti China lọ́ ṣe ń lo yuan Iran ní gbogbo ẹni tó bá máa sanwó fóun ẹ má because ṣe rí each of the transactions tẹ bá lò lórí káàdì yín ẹ Amẹ́ríkà ìlú yẹn gbọ́n each of the transactions tó ń lọ ní gbogbo àgbáyé pátá mo àwọn tó bá mọ̀ nípa kíní ẹ lè ṣàlàyé fún mi kí n tún sọ kí bí abẹ́mi ṣe sọ yìí ó lè má yá wọn yàn but now let's say mo fẹ́ ra ticket nísìn lọ sí Nàìjíríà moment bá ti sanwó pẹ̀lú káàdì mi ṣe rí process yẹn Amẹ́ríkà ló ń control bówó yẹn ṣe move sọ̀rọ̀ yẹn ẹ bá mi ṣàlàyé ẹ̀ èyí tó bá yé lórí comment section ó ní stamp kan tó máa ń lò fún ọ̀rọ̀ tí mo sọ yẹn the way the money travels round the world ìyẹn ní àwọn BRICS country ló fi cut out pé Amẹ́ríkà ò lè dominate so ibẹ̀ l'Amẹ́ríkà ti ní agbára t'Amẹ́ríkà bá sọ fún ẹ pé má bàálù kan ṣe tó bá bàálù yẹn ṣe wọn ò ní fún ẹ ní access sí that point yẹn láti lè jẹ́ kí orówó lò arówó lò ìyàwó kan jẹ́ bẹ́ẹ̀ kó lọ́n bá wà pẹ̀lú wọn àwọn èèyàn gbọ́ mi yé Amẹ́ríkà tẹ̀lé yẹn so àwọn tí wọ́n ti take advantage of that so now let's say you are doing a transaction in America I mean ó fẹ́ rajà ní let's say ìwà àti China no China tẹ̀ka ìwà àti India or Pakistan ẹ fi ra nǹkan níbẹ̀ ṣe rí process tó owó yẹn fi move owó tẹ́ fi rajà yẹn tẹ́ fi move owó Amẹ́ríkà ló ní portal yẹn so kò wá síbẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan kan t'Amẹ́ríkà bá ti block yín ẹ lè rí kankan ṣe láì gbáyé o tó bá ti block portal yẹn ni China ò fi gbà pẹ̀lú Amẹ́ríkà mọ́ tó fẹ́ fi create another way of sending money ṣẹ́rí gbogbo owó tá à ń send lọ sí Nàìjíríà tap money send Western Union that is almost the same system as well so America is mo kí bàbá mi AY Texas mo kí Humanity King you know they are I don't know how to call it another word ni wọ́n but gbogbo tó fi ní access sí power yẹn kò ju pé àwọn àti Iran wọ́n ti jọ Iran kẹ̀ àwọn àti Saudi Arabia they have been the financial and economic power but olórúkọ kan tó ń pe kíní tí mò ń sọ yẹn èyí tẹ́ bá mọ̀ nǹkan tí mò ń sọ ó ti yé nǹkan tí mò ń sọ the way tí bá Google ẹ̀ ó lè fún mi ní option kan tí let's see if it will help me a little bit what is it called moving money ó ní term tó máa ń lò what it
It's called moving money. Be swift. Swift. I think it's Swift. Swift. An open global standard for financial information. So it will be very difficult for you to operate. America about to ba cripple bill we ba ní kíní kan máa wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ because ní rówó yẹn move around. Okay, ẹ rántí pé the same thing tí Jonathan náà fẹ́ ra nǹkan kan tí wọ́n jẹ́ kó ọ̀tá fún tó fi ti pé wọ́n gbé cash lọ èmi náà helicopter níbi táyé lè dé nísìn àwa wá ń gbé cash afẹ́ lọ fi ra ìbọn ẹ rántí story yẹn. Now, because the term SWIFT refers to many major topics, the breakdown covers the most common context, including global banking. The Society of the Worldwide Interbanking Financial Telecommunications, SWIFT, is a global member-owned corporate headquarters in Belgium. So it's similar like that in Timon. So I hope, Now let's come back to the final part. Nigeria reforms stabilized economy but gains eroded by global system treating Africa as high risk. They are treating us as an high risk. They bá fẹ́ yá £10. Wọ́n sọ fún pé máa fi san £1,000. So all these financial institutions, IMF, World Bank, they have a big role to play in Africa. Though a mọ̀ pé mismanagement pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú wa náà tó bá gbowó fún wọn pé kó lọ fi ṣe project ìgbà yẹn ló máa mọ̀ kó fi ra nice BMW tó da fún girlfriend kò rà fún ìyàwó ìgbà yẹn ló máa jẹ́ tọ̀ìtọ̀ì ìgbà ẹni tó ògùn private jet rí ìgbà yẹn ló máa mọ̀ pé private jet ló yẹ kó máa fi travel káàkiri. So a lot of money have been squandered and wasted around the globe. So I think there's 2 requests. Gbogbo program yìí náà mo fẹ́ kó pẹ́ ju bó ṣe yẹ lọ, so ẹ jẹ́ ká kọ́ gbé àwọn méjì tó send request wọlé kí mo mọ nǹkan tó fẹ́ sọ. So again, Nigeria will spend $11.6 billion servicing its debt in 2026, nearly half of its projected government revenue. President Bola Tinubu said as he called for an overhaul of global financial system, he said penalize African borrowers. Debt servicing costs are crowding our spending infrastructure because military aircraft from the US government rejected under Jonathan Benny. Even the flight from London to Canberra is cheaper than traveling to Lagos. You're right, Benny. So about mute mole I think it's all right. About mute and to ambel. So just to Nigeria spent $5.15 billion servicing its debt in 2025. Láti 5.15 ó wá lọ sí double of that 11.6. So I don't know how all these will play out. In the speech at the Africa Forward Summit níbi tí Macron náà ti sọ̀rọ̀ ní Nairobi on Tuesday ìyẹn ní àná, President Tinubu said the high borrowing cost and limited access to long-term finance will drive resources away from industry, skills and infrastructure. So the reason why you don't have industry, the reason why all your skills is not being used properly is because we are not getting a better deal. Bàbá Ebenezer yẹ bá wa sọ̀rọ̀ kó tó di pé a máa tẹ̀síwájú ká tó lè máa wrap up program wọn nírọ̀lẹ́. Àjẹjá nǹkan náà lájọ wà Nàìjíríà alẹ́ náà ni a ti wà láago 9 fẹ́ lọ lù. Ntí mo sọ ni pé time kan náà mo ní ẹni sùúrù ẹni mo ní Nàìjíríà mo wà o mo ní time kan náà lájọ wà ní Nàìjíríà èmi sọ pé Nàìjíríà ni mo wà London ni mo wà. Okay, London èmi mi ò mọ mọ́ṣù kan tẹ̀sán pa ìbọ̀gàn tí mo kàn gbọ́ lórí ọ̀rọ̀ bóróyìn ọ̀nà bóróyìn. Èmi bẹ́mi ṣe mọ̀ ní Nàìjíríà tẹ́mi wáyé our government are not doing what they supposed to do. Okay, no wọ́n ní kẹ́lẹ̀ mọ́tẹ́fẹ́ sọ wọ́n ní a fẹ́ fi $11 billion a fẹ́ fi service debt wa ní 2026. Mo rí update yẹn pé it is swallow up 11 something billion. Bẹ́ẹ̀ni $11 billion servicing of debt nìyẹn o.
servicing of debt ìgbà wà ní debt yẹn gbogbo máa la máa wá. bí àtẹ̀mí àti bá ti pé tá bá ti dàgbà tá dògbò bí a bí 100 years tá a sì wà ní Nàìjíríà. ìjẹ́ wáyé tí wọ́n ṣe reject offer tí IMF fún wọn. That is it. kí ló tẹ̀ kọ́ láti say no to what IMF. Bàbá ẹni pé bàbá tó ń sọ̀rọ̀ yìí wọ́n ní láti lọ sí yunifásitì ṣe mọ̀ pé ẹni sùn sà ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ẹni sì lèmi náà sọ IMF so mò ń gbádùn yín bàbá ẹ máa sọ̀rọ̀ lọ́sà. so wọn ò ṣe èmi ti mọ̀ mo mọ̀ ní Nàìjíríà pé ní 1974 Nàìjíríà borrow IMF ní owó àbí amẹ́rọ̀ ni. ẹ parọ́ sà. now kí wàá ló dé tí that same organization wọ́n wá ń bá Nàìjíríà for good 31 years pé kí wọ́n devalue naira for naira devaluation. Okay. And none of our governments told you what that is kind of against that mentality. Okay. That's all these years till now. Okay. Now naira devaluation ẹ wo bi ti naira devaluation bá wa. Wọ́n jà lé ilé kejì èwo ló kọ̀ wá nísìnyí wọ́n jà ní Amẹ́ríkà ní Iran níjà àwa là ń sọ́fà bíbá which is not supposed to be. Okay. IMF ẹ lọ yáwó ẹ̀dẹ̀ tí mo gbé without borrowing you can't do anything. Kò sí factory kò sí anything kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe gbogbo investment Tinubu ní Nàìjíríà tèmi mọ̀ shopping mall shopping complex business bẹ́ẹ̀ like how will I put it nǹkan tí wọ́n ṣe nìyẹn no factory. Hòtẹ́ẹ̀ wa pọ̀ láti máa fi ṣe ṣìnà hòtẹ́ẹ̀ pọ̀ rẹpẹtẹ. ìṣìnà ṣọ́ọ̀ṣì organisation pọ̀ lọ. ẹ má ẹ̀ka mú church mọ́ ẹ má ẹ̀ka wà bias ẹni sùúrù síbẹ̀ ẹni sùúrù ẹ̀gbọ́n mi ẹni sùúrù sà ẹni sùúrù ẹni sùúrù ẹni sùúrù ẹni sà ẹni sùúrù ẹni sùúrù mo ní ẹni bàbá mi Ebenezer ẹ̀gbọ́n tí mo ń sọ. He's not listening to me. Hello sir ẹ má ẹ̀ka mú church mọ́ church ò yáwó lọ́wọ́ IMF. Okay. Ọ̀gbọ́n tí mo ń sọ mo ní ẹ má dárúkọ church ò yáwó lọ́wọ́ IMF church kọ́ ni ó ń gbowó àfi tó bá yẹ pa bá rí evidence pé Nigerian government ń sponsor church láti fi build the church wọn. I hope let's be very careful. I understand all our religion are giving us a lot of problems but báwo ni church ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ IMF. Anyway ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ humanity ṣẹ̀ṣù wà ń bẹ̀ sáré bára sọ̀rọ̀ sà. Okay. Ètò ni ẹ sà. Kí elédùn agbára lọ́wọ́ àwọn arábí ni ọ̀pọ̀. Aṣẹ́dùmarè. Tí bàtà bá ti ń rúkọ lákan lánàá tó bá ti rúra lójú ọlé ó ti fẹ́ ya nìyẹn. Bẹ́ẹ̀ni. Kí ló yẹn kó ya kó kálukú gba tiẹ̀ lọ náà ní kókó. It's the only solution. Ẹ lè máa jẹ gbèsè all the time kẹ̀dẹ̀ expect kí lù ṣiṣẹ́. Àwọn tó ń yá lówó gbogbo àwọn ọmọ Nàìjíríà ti yára sórí péjì àwọn wèrè tó ń yá wọn lówó kan báyìí àwọn yẹn ti blọọkù wa. Ṣé pé wàhálà ti ṣẹlẹ̀ gan lórí social media mi ò sí lórí social media látàárọ̀. Ìyá lọ bẹ̀ sábẹ̀ ti kọ pé ẹ má yá wọn lówó mọ́ o. Owó tẹ̀ ń yá wọn kò sí nǹkan tó kàn wá ń bẹ̀ o. Oríṣiríṣi speech làwọn ọmọ Nàìjíríà kọ sí. Ó yá block comment section. Àwọn ti lọ blọọkù ẹ̀. So àwọn náà mọ tán ṣe. Wọ́n mọ tán ṣe lè ná ìdáléwọ́dẹ àti. So bàbá mi ṣe nísìn a lè sọ pé ọ̀làjú ti wà pẹ̀lú bí nǹkan ṣe ń sọ̀rọ̀ nísìn èmi ò tẹ̀ mọ̀ pé àwọn èèyàn ti ń lọ ń gbàsí fún wọn níbẹ̀ èmi kò tẹ̀ ń ṣe program tèmi so that means pé we are creating more enlightenment and awareness not just on this platform on many platforms like that pé n tó ń ṣẹlẹ̀ yìí ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tó bá ti yáwó yẹn ànímọ̀kọ́ ti yáwó àkọ́mọ́ máa gbá IMF ó yá wa lówó bàbá yẹn rẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé nígbà kan rí ní 1974 àwa gan la yá IMF lówó after 31 years IMF wọn sọ fún wa pé ká lọ devalue náírà. Bẹ́ẹ̀ni ẹ mọ̀ pé kò sí ẹni tí gbogbo yàrá máa fi ọ̀dẹ̀ lọ gbogbo Áfíríkà pátá náà ti lọ ó dìpẹ́ǹd lórí olórí tó bá wà bẹ́ẹ̀ ẹgbẹ́ tí mo sọ àgbọ̀yé sà. bí ẹ bá yẹ fẹ́ ṣe inú ayé yìí ó máa wò pé ókè o fẹ́ kí tiẹ̀ burú nú ẹgbẹ́ kí tiẹ̀ tẹ̀ wá burú Áfíríkà nǹkan gbé kan Áfíríkà tẹ̀ wò yẹn gbogbo ẹ má ti yá lówó ẹ ti bá yé wọn jẹ́ tán
tó tọ́ bá yá wọn lówó wọn àlè wọn lẹ́rú ẹ tí ò fún ọ lówó ẹgbẹ́ bí òun ó ṣe máa bọ́ sọ̀rọ̀. àgbọ̀yé sà. ọmọ yẹn bẹ̀rẹ̀ so ibi tó ń lọ sí náà ni pé gbà tí ọmọ tààrí yẹn wọlé ó ní òun ò ṣe o gbogbo ọ̀tọ́ máa gbé lọ gbogbo táwọn ní lọ́rọ̀ lọ àwọn mójútó bí àwọn bá fẹ́ iye táwọn bá fẹ́ tà láwọn ó tà ó ṣe gbogbo tó ń ṣe Nàìjíríà yìí so kí ẹlẹ́ tí máa wò gbogbo tó ń ṣẹlẹ̀ yẹ àwọn kan ń lo systematically àfi ń gbalẹ̀ lọ́n tí wọn. wọ́n ń gbalẹ̀ wọ́n lé àwọn èèyàn kúrò ó bá amẹ́lí state láti engulf ibi tá a ti dẹnu kalẹ̀ tí àbá wà very careful èdè tó kù tá a sọ lẹ́yìn nìkan láàánú kí àwọn onílẹ̀ kó má jẹ́ orí bẹ́ẹ̀. àṣẹdùmarè àṣẹ o àṣẹ o. ìgbà tó bá gbalẹ̀ tán ibo náà ìwọ tó ń sọ̀rọ̀ resources ìgbà tó bá gbalẹ̀ ibo náà resources tún wà inú ilẹ̀ náà kọ́. kábíyèsí o. ó di dandan kí àwọn èèyàn tó jẹ́ àwọn àgbààgbà wa. kọ́ dìde ní kíákíá kọ́ dìde kọ́ máa yẹ kó pẹ́ rárá. so àwọn tó ní àgbà wà lọ́jà tó yẹ ọmọ tuntun wọ́n mọ̀ pé àwọn àgbà yẹn náà nìyẹn. bí ẹ̀tọ́ ọmọ yẹn ṣe. kí lẹ rí sọ̀rọ̀ tí UN General Secretary sọ pé African resources must be for African people. wọ́n ti sọ ti pẹ́ àwọn gidi gan kò ní gbà níbi tí a ti sọ gbogbo ẹ̀ náà ní Tinubu tó ti wọ́ wa lọ France. France ti ń jẹ mọ̀dọ̀mọ̀dọ̀ sáà ní ìtàkùn fún kọ́ńtì ni. France ti lose more than 10 colonies in Africa. so ẹ̀ tó wọ́ wa lọ bẹ̀ pé ká tó máa bọ̀ wá kó tiwọn. Ghana ń kó Amẹ́ríkà ń kó UK ń kó inú gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà. àwọn ọmọ nílùú náà ṣe òrò jẹ ẹ̀wọ̀n á jí òrò jẹ. tí gbogbo wa ká tẹ̀mọ́ra pé ká mọ ìjẹ́ ìṣe náà ni we have to create a general awareness. tí ẹ̀ 1 million máa ń ṣe ìjẹ́ ìṣe yìí I think we have the headway. ẹ ṣé gan ni sá. ó ti tó káfíńkà náà gbòmìnira. ẹ ṣé gan ni. ẹ kú ètò. mo dúpẹ́ ẹ ṣé gan ni mo ti fọ́lọ̀ yín torí mo rí pé ẹ̀yin bàbá wa ọ̀jọ̀gbọ́n gidi ni yín tíyàn bá nírú yín bíi 5 lọ́wọ́ tíyàn bá ń ṣètò inú yẹn á máa dùn ni mò ń bọ̀ ẹni tó ṣẹ̀ wọlé lórí TikTok ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ bàbá wa Ọdúnsì ẹ bá wa gbóhùn sókè. ọ̀bẹ Elédùmarè ló ń tó kò ń ṣe mi. Pàtí mo ti join Koikimedia mo ti gain a lot of experience àwọn information tí mi ò gbọ́ rí mo gbọ́. ẹ máa wọ program kan tẹ́lẹ̀ ṣe lẹ́yìn nígbà kan sẹ́yìn tẹ́ ẹ̀ ń sọ pé àwọn òyìnbó yìí wọ́n mọ àwa Yorùbá kan ju ara wa lọ. bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wá dáadáa. so now wọ́n mọ̀ wá ju ara wa lọ wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn pípọ̀ brain tó wà lórí wọn gbàdúrà àwa là ń challenge wọn àwa là ń fún ọ ní tough time lọ́hùn. so kí la wá fẹ́ ṣe ìgbà tí wọ́n gbogbo history àwọn Africa tó náà wọ̀n ní báwọn ṣe wọ́n eliminate gbogbo wọn. so wọ́n eliminate gbogbo àwọn yẹrẹyẹrẹ of Tanzania gbogbo àwọn ọ̀gá gbogbo wọn blackmail gbogbo wọn pa wọn. Thomas Sankara ọ take it out. Sankara everybody àwọn Mandela Bob Marley gbogbo wọn so kí la fẹ́ ṣe. nísìnyí tí bàbá Tinubu bá nẹ́tíwọ̀kì jẹ́ ká gbọ́ nǹkan tó fi sọ. wọ́n ní wọ́n pè é pé kó wá gba owó. mo ń gbọ́ yín à ń gbọ́ yín sà. àbájá ń sọ pé epo tí Nàìjíríà ní ọ̀tá ní ó tó òun ò yáwó lọ́wọ́ yín. ọ̀fíìsì kí ọ̀rọ̀ Bọ́lá Nọ́ọ̀sìn ẹ̀ka lọ́nà. so inú àbájá ń dèrò ẹ̀rọ ìjà pé àwọn ìpè kò gbà kò gbọ́dọ̀ sí wọn lẹ́nu wọ́n tẹ̀lé Gaddafi wọ́n ṣe mú kúrò lọ́nà. So as long tí Yorùbá bá ṣì wà lọ́ndà one Nàìjíríà a lè move forward. ó ní program kan náà fẹ́ ṣe máa yẹn Yorùbá náà tó ń sọ pé if Fulani start any war they will lose. mo fẹ́ kí náà lè báyìí program yẹn. ṣẹ́rí as long tí a bá ṣì wà ní under 1 hour mo fẹ́ kí àwa lórílẹ̀‐èdè Yorùbá kọ́mọ Yorùbá máa rúùlù Yorùbá kọ́mọ Yorùbá máa kó oúnjẹ kọ́ńtẹ̀ kájọ máa fà á. bóyá rúù nípa. àlàáfíà ni bàbá Ìgbòho wà. ẹ lọ gbogbo change ló wá sí Nàìjíríà South West ló make change yẹn. tó Abiola bẹ̀rẹ̀ ìdílé àwọn bẹ̀rẹ̀ ológun mọ́ eléyìí tó tún ṣẹlẹ̀ kí àwọn ọmọ make changes ẹ̀ tó kí la fẹ́ ṣe tábà àbá ṣe.
ṣé bá ṣe bá máa anyway náà ẹjọ́ tá à ń ròyìn náà ló máa mú enlightenment wá so kò ń ṣe kò wà wasteful ó kọ́ ẹ pé time gbogbo tá à ń sọ yìí nísìn ìdá nẹ́tíwọ́ọ̀kì bàbá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Olúwatóbi ẹ jẹ́ agbọ́ látọ̀dọ̀ yín torí mo mọ̀ pé gbogbo náà la máa ní nǹkan tá a fi contribute ẹ bá wa dá sọ́dọ̀ náà sà. mo kì í sà. ilẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́ ilẹ̀ Yorùbá náà ò ní bàjẹ́. àmì o a ṣe wà nù Nàìjíríà àbí. bẹ́ẹ̀ni inú Ọlọ́run bá tàn mọ́lẹ̀ sí and mo rí pé àwọn agbọ̀ngàn fún wa ní ìmọ́lẹ̀ ìlú wa fúnra wa ṣùgbọ́n látara ń pẹ́ ẹnu oko ni. ẹnu oko. káwákọ́ wo ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. tabakọ́ wo náà ká kọ́kọ́ wo àárín Yorùbá mo rí pé Yorùbá ló strong jù ẹnu Yorùbá náà jẹ́ kó ẹnu Yorùbá kò and then nǹkan tó jẹ́ tó fà á tẹ́ni Yorùbá fi kò náà religion náà wà níbẹ̀ tó ń fi religion tó ń fi ẹ̀sìn wọ́n ti fi ẹ̀sìn yẹn wọ́n ti fi àrí pé wọ́n ti fi rá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ẹlẹ́dàá ẹlòmíràn gan kò lè ronú without no ẹ̀sìn kò mọ̀ pé ìwà kò mọ̀ pé ká ṣe dáadáa ẹ̀sìn yẹn mo rí pé òun ni movement tó fi ṣe kíni tó fi ń pín wa tó bá wá jẹ́ pé wọ́n fẹ́ fi ẹ̀sìn yẹn wá pín wa pátá ẹ̀ alákọ̀ọ́kọ́ kí Yorùbá kọ́ ní president tiwọn kí gbọ́dọ̀ kó mọ́ kí ẹ o yàrá dá mo ń gbọ́ yín sà. kí Ìgbò kó ní títí ẹ̀ kí Haúsá kó ní títí ẹ̀ kódà gan tí Fúlàní máa ní tiẹ̀ kọ́ ní tiẹ̀ kẹ́nìbọ̀dì ní títí ẹ̀ náà kó ní kálukú kọ́kọ́ ní president ẹ̀ fọ́ bá lè bá a ṣe nígbà tí ìjọba Tinubu wa bá lè tó bá lè pípé last nǹkan tó kúrò bẹ́ẹ̀ yẹn tó bá nǹkan tó máa ṣe fún wa kọ́kọ́ kó ṣe kálukú mọ̀ pé Yorùbá. ìyáwó bùnmi ní wọ́n ní gbogbo owó tó ń yá ìkìlọ̀ fi ń ṣe tèmi náà bá mọ̀ máa tètè sọ ni kò yé mi náà ni wọ́n ṣáà ń lò dáadáa náà ni kò jẹ́ kò wá ń ṣe president Tinubu kan ló yáwó but at least àwọn náà ti yá but wọ́n ní gbèsè tá à ń san lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ wọlé wọ́n ní tàfin service debt wa $11 billion so báwo la ṣe fẹ́ ṣe infrastructure báwo la ṣe fẹ́ ṣe connectivity báwo la ṣe fẹ́ tanná báwo la ṣe fẹ́ ṣe omi báwo la ṣe fẹ́ ṣe health care ìwọ̀nba tó bá tún yá náà ẹ mọ̀ fáwọn state náà ní access láti yáwó èmi àyáwó yẹn ànímọ̀ tó fi ṣe yàtọ̀ sí federal ẹ ṣe gan ni ìyá wa kò gbọdọ̀ kú ẹ kú gbogbo gbà mò ń gbádùn yín bàbá mi mo fẹ́ gbọ́ bí tẹ fi láǹdì sí ká tó máa tẹ̀síwájú torí àti fẹ́ parí ètò. tí pípín yẹn tó bá lè kọ́kọ́ wáyé náà so that tó bá kọ́kọ́ pin Yorùbá tí Haúsá náà ní tiẹ̀ president ní tiẹ̀ tó bá jẹ́ tí wàá dín pati ní president ara wa tàbá jẹ́ di pé ìjà ìsìn náà ti fi wà ń bẹ̀ bí kọ́tù ní president Muslim Christian ti ṣe báyé náà kó wà. kọ̀mọ̀ tí o kọ́kọ́ ti bá gbọ́ yé ká kúkú máa rotate láàrin ara wa dàn bọ́ ṣe ń rotate Nàìjíríà because bí ṣe sọ lẹ́ẹ̀kan tí president Tinubu bá wọlé second term give and take after that president Tinubu might not be able to suggest pé kí power tún dúró sí south west power yẹn gbọ́dọ̀ padà lọ sí kí ló ń pè north and that means pé tí north bá gbàgbára ní 2031 ó di 2039 ká tó tún máa sọ pé ó máa wá sọ́dọ̀ Yorùbá àwọn Ìgbò náà dẹ̀ máa sọ pé kí ló dé ṣèbí Tinubu ti ṣe ní 2020 something àwọn náà ló tún kàn mo mọ̀ bí àwọn minority máa ever di president in Nigeria. bàbá mi this is the game because àwọn èèyàn inú wọn dùn pé bí bàbá ṣe wà ń bẹ̀ sí wọ́n fi àwọn Yorùbá sọ̀rọ̀ bíi power kan tí Ìgbò náà bá tún délẹ̀ ṣé wọ́n ní yọ wọn Yorùbá. no normal nínú kò ṣe pé wọ́n máa yọ wọn kò ń ṣe bí Ìgbò tẹ̀ dídẹ̀ báwo anybody bá normal bó ṣe láti rí nìyẹn bó ṣe máa rí nìyẹn because you have to use people that you know. so people now they are happy that ẹ̀ ń pé bàbá ń kó wọ́n fix ọ̀wọ́n kan nǹkan tó ń fix yẹn náà wọ́n padà tí wọ́n á dojú ẹ̀ nílẹ̀ ni but èmi ò bí ń pè yẹn kó lè work tí wọ́n bá lè ṣe fún wa o tó bá lè ṣe fún wa kó kúkú fi agbára yẹn tó wà lọ́wọ́ wọn kó fi pín wa báyìí. ọ̀dà kó fi pín wa Ọlọ́run á jẹ́ kí bàbá Tinubu kọ́ ronú débẹ̀ mo ti fọ́lọ̀ yìí torí pé mo rí pé ọ̀rọ̀ tó lọ́gbọ́n ni ẹ má bí torí àsìkò ni even gan fóònù gan ilé gan ti ń freeze gan ni lọ́wọ́ Instagram yìí. So on that note I hope we've learned something on the platform again this evening. Sikiru Yunisa Mukiyisa so a sọ̀rọ̀ mẹ́ta a sọ̀rọ̀ nípa UN Secretary General tó ní Africa resources must be for Africa people ìyẹn lọ bẹ́ẹ̀ a sọ̀rọ̀ nípa President Bola Tinubu wọ́n ní owó tí a fi ń san gbèsè wa
ó pọ̀ gan ni kò likely pa máa rẹ́ ní infrastructure kankan lọ títí so ìyẹn náà a dẹ̀ sọ̀rọ̀ nípa Macron ó ní out àwọn ọmọ France ó connect wọn to Africa so nígbà táwọn bá ṣe tán àwọn ọmọ wọn náà ló bá máa control wa so mo kí gbogbo alẹ́ nǹkan sí àjọṣe wà ní bàjẹ́ ibi tí a máa rí àgbà báwo ló ṣe máa ń sọ Yorùbá yẹn ibi tí a máa rí àgbà tó ètò the end of the show we wish we can do more but we haven't got the time Nigeria is a useless country stop dispersing energy on a dead country let's strategize on how to exit bàbá wa Ṣèyí lọ sọ bẹ́ẹ̀ pé ó ẹ jẹ́ ká pín bàbá oyè fẹ́ sọ ní President Tinubu will be the last president and the federal president will not be as strong as anymore so all these we will continue to emphasize that for us to have a good governance in our state we must continue to hold our governors also accountable to give us the best from the many that they have because àwọn owó burúkú wà lọ́wọ́ wọn kọ́tẹ̀ fún wa ní díẹ̀ nínú ẹ̀ káràlú lè wà ókè kò ń ṣe pé mo mọ̀ ẹ́ nìkan ni kí gbogbo yẹn fi wà ókè put the infrastructure put the things in place and let's get it right mo kí gbogbo alẹ́ nǹkan sí o and on that note have a very good evening enjoy the rest of the evening wherever you are around the globe it is now 10 minutes past 9 p.m. local time from London the 13th of May 2026 my name is OLAYOMI KOIKI Koikimedia bringing the world closer to your doorstep. Remember, you can help to support this channel with prayer, with money, with ideas, also with anything that can make us to continue to forge ahead. Ìwọ tó ń béèrè pé ṣé Yorùbá nation ti kú? Well, the question is gbogbo ta ti sọ látàárọ̀ yìí nísìnyí nínú Nàìjíríà kí lẹ́yìn rò sí? Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Bye for now.